orílẹ̀-èdè Odùduwà. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ sí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Rúru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùmarè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dẹ̀ ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí tí ẹ bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dẹ̀ tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀. Irú ẹni báyìí orí ìjà Ṣàngó ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí orí ìjà Ṣàngó ẹ pé àṣẹ. Àṣẹ. Kí orí ti Ọbàtálá ẹ pé àṣẹ. Àṣẹ. Very good morning. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe. Ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn. Kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i. Kí wọ́n lè fi gbogbo ọkàn ọwọ́ sí i. Kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè ní àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. Orílẹ̀-èdè ní àdúrà torí ìyà yìí ti pọ̀jù. Odùduwà Republic àdúrà òmìnira adé. A very good morning and welcome to another broadcast. Okay, we have Baba Ikiti, Ekaro, Akodaji. We just came in 8 o'clock. We just came live. All right, all right. Shedumari. Ashedumari. How body or tao? Ashel. I'm a delay, Lily. Akolaji na Shedumari. Orúkọ Jésù gun ọ̀run máa gbá wọn wọlẹ̀. Ashedumari. Ẹ ti di àpáta ní orúkọ Jésù, ẹ máa wó lu àwọn ọ̀tá yín. Ashedumari. Gbogbo ọ̀tá yín ti di ẹyin ní orúkọ Jésù, ká máa fọ́ dànù. Ashedumari. Àrígiṣẹ́gi tó bá ṣe lórí ara rẹ̀ ní ṣe é lé. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ló fi ń nà. Gbogbo ẹnikẹ́ni tó bá gbérí yín níbi tẹ̀yìn o. Hello sir. À ń gbọ́ yín, à ń dáhùn àṣàpàṣẹ. Ṣé ẹ ti bá mi pè máa tí mo sọ fún yín lánàá? Ẹ já sọ yẹn later, mo ti wà live. Okay. Ìrìn àjò náà lọ́wọ́ á fi rọrùn fún wa láti rìn o. Ashedumari o. Gbogbo Èkìtì ń kí yín pé ẹ kú iṣẹ́ o. Àwa náà ń kí gbogbo Èkìtì pátápátá lọ́kùnrin lóbìnrin. A ó délé ìlérí pátápátá. Láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn ọ̀tá wa, àwọn ọmọ Buhari, gbogbo Adé Buhari, Adé Tinubu. Gbogbo wa pátápátá ni iná Ọlọ́run máa jó dànù. Àṣẹ o. Ashedumari. Gbogbo igi ọ̀rọ̀ kọ́ lomi máa gbé lọ. Àṣẹ o. Iná jó wọn run dànù. Ashedumari. Odùduwà yìí ó ti ṣeé ṣe o. Ó ti bọ́ sí ní ká máa sọ. Àti délé èmi ti rí atẹ́gùn Odùduwà yìí ó ti ń fẹ́ sí mi lára. Láìpẹ́ láì jìnnà bó ṣe máa fẹ́ sí gbogbo. Ara dẹ̀ máa tu gbogbo wa pátápátá. Àṣẹ o. Ashedumari. Ìran Yorùbá ò ní gbégbé ayé ìnira mọ́. Bẹ́ẹ̀ni, Ashedumari. A ò ní gbégbé ayé ọ̀fọ̀ mọ́. Ashedumari. Ọkàn gbogbo wa balẹ̀, ẹ jẹ́ á túbọ̀ múra sí o gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ni. Gbogbo ọmọ Èkó, ọmọ Ògùn state,
ọmọ Ọ̀yọ́, ọmọ Oǹdó, ọmọ Ọ̀ṣun, ọmọ Èkìtì, ọmọ Kwara, ọmọ Kogi. Ìrìn àjò wa ó sì jí o, ẹ má jó sú wa, ẹ má jó rẹ̀ wá. Iṣẹ́ yìí kì í ṣiṣẹ́ Ọláyọ̀mí Kóìkí nìkan. Ẹ jẹ́ kí gbogbo wa pọwọ́pọ̀ ká múra sí. Ọ̀nà àlà, ọ̀nà ti là. Ẹ ò ní ṣàárẹ̀, àárẹ̀ ò ní ṣe yín. Ọlọ́run á jẹ́ agbára yín. Bí ẹ ṣe ń fún gbogbo wa lọ́kàn lé, gbogbo àwa tá a tẹ̀lé yín lẹ́yìn. Agbára Ọlọ́run ò ní kúrò nínú ayé yín. Mọ́dárí kan Ọlọ́run ń bẹ nínú ayé yín. Ẹ ti dóhun èlò Olódùmarè. Ẹni bá fọwọ́ kàn yín tó péré yín níbi ibi á bá. Agbára ti dá ibi padà sórí oníbi. Ó ti wọnú ayé yín lọ. Ẹ ti dẹrù jẹ̀jẹ̀ ń bú mọ́mọ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá, gbogbo ẹlẹ́dàá ọmọ Yorùbá pátápátá yóò bá gbogbo àwọn tó bá nawọ́ ibi sí yín yóò bá wọn jà. Ẹ kó ètò bàbá mi. Ẹ ṣé gan tẹ́lá bá ṣe ní bàbá ìlà la ní wọn ní Kwara State, la ní wọn ní Kogi, a ní wọn ní Kaduna, a ní wọn ní gbogbo ibi tí ọmọ káàárọ̀ oòjíire wà. Ibẹ̀ ni gbogbo wa ti máa ṣiṣẹ́ takuntakun. Mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. We are also streaming on different platforms. I've told you, it is just the beginning. We have a lot to do, and we are already doing it. NT told those that are already on YouTube. We are also on MixLR. MixLR is another platform for the benefit of those that are not even on any of the social media handle. Let's check to make sure that we hope our video is still on the Facebook. Once again, a very good morning and welcome to another powerful broadcast. Mokie Victor Omoluka. Okay, I'm told connect the laptop to the modem with the cable rather than connecting to the Wi-Fi. Okay, we will work on that. That's fine. Good morning, everyone that have joined. I think the stream will be better, and also switch between OBS and the present software you are maybe sitting on needs a little adjustment. Okay, all advice is taken, but the software we're using, I believe I've been using the software for a very long time, but we take all the advice. If you don't know what the software is, this software is the same one that we're using in the studio. So, but we do take all the advice. A very good morning and welcome on board. We're live on different platforms this morning. You can listen without even having to have any kind of Facebook. We're live on LR, MixLR. MixLR is for the benefit of our brothers and sisters that do not want to own or have anything to do with Facebook or any other social media handle. Our audio will be going live as quickly as possible when we finish onto SoundCloud. We will distribute the message across different platforms. It will not just be one platform that we will be operating with. I have told you, we do not own Facebook. Do not sit down on Facebook and expect Facebook to be operating the way you are typing your comments. Some of these messages that we are releasing is not something that Facebook wants to let the world to know. So, but I'm not going to sit down on Facebook and then listen to some of your comment that I'm reading, because some of those, what we are doing at the moment is what Facebook do not like as well. I'm still restricted. So if you think Facebook do not know that I'm broadcasting from somebody else's platform, they know, but they cannot do anything because that platform does not have any restriction on it. So do not be carried away. Quite a lot to discuss this morning. It's a 4 hours broadcast. If you're in Nigeria, bear with us. There's not much we can do when it comes to your internet. That is part of the contraction, and that is the reason why we need to shut down that country as quickly as possible. But before we go further, we will play our anthem. But before I play our anthem, I just want us to listen to this.
Odùduwà pẹ̀lú àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí n sọ fún ẹ Tinubu Ojúyọbọ́ àti Bọ̀dé George. Wọ́n ní sọ fẹ́yìn méjèèjì. Wọ́n ní kẹ́ jáwọ́ lápọ̀tí Ọ̀yọ́. Wọ́n ní kẹ́ gbómi lákaná. Wọ́n ní kẹ́ má gba president lọ́wọ́ wọn. Hello. Yeah, Carol. Yeah. Atiwa live. Okay. My checker. Motigwe I'm gonna show my checker. Alright, later. We still have our team in Oshun. We'll be getting a live report from them after all this presentation in about few minutes or so. President wo ló fẹ́ gbé fún yín tí wọ́n kó terrorists sínú gbogbo ogunugbo wa ṣáwọn ẹjọ́ ọlọ́pàá ní àbí sójà. Bọ̀dé George ó ṣe gọ́fúnà l'Ondo títí ó ṣe kankan síbẹ̀. Ondo ò lè náwó sí nǹkan kan pé ó ṣe fáwọn. Ojúyọbọ ẹ jáwọ́ nínú àpótí Ọ̀yọ́. Ojúyọbọ èyí tẹ jẹ lọ mọmi sí. Ẹ lọ jókòó ara yín àgbàlagbà ní ẹyẹ ṣe láńgbáláńgbá. Ẹ wò ó motherfucker ní Fúlàní o. Bàbá wọ́n ń tàn yín ni. Wọ́n fẹ́ bá yín náwó ọwọ́ yín bó ṣe bá ti kùnà tiẹ̀. Tẹ́ bá ti wá broke wọ́n ẹ̀ṣẹ̀ wá gbé yín. Wọ́n ò gbé presidency sílẹ̀ o. Wọ́n ò gbé sílẹ̀ lọ́lọ́pàá o. Wọ́n ń bá yí time. Àwọn ò fẹ́ restructure. Restructure, we don't want it. It's a lie. It's a deceit. Àwa ò fẹ́ restructure. Restructure is a deceit. Irọ́ ni. Fẹ́ presidency. Irọ́ ni. Wọ́n tàn wá ni o. Bàbá, ẹ wake up. I'm a march October 1st. Bẹ́ẹ̀ni kọ́kọ́ jà o. Anybody ló lè join. A fẹ́ kó ọmọ Odùduwà kúrò lóko ẹrú. Ẹni tó bá sọ pé òun ò gbọ́, ó ti gbọ́ sí i o. A fẹ́ kó gbogbo ọmọ Odùduwà kúrò lóko ẹrú. Ojú wa ti là. Fúlàní motherfucker ni wọ́n. Fúlàní onírọ́ ni wọ́n. Fúlàní betrayer ni wọ́n. Problem Yorùbá àti Igbo Fúlàní ni àti Nàìjíríà. Àwa ò ṣe mọ́. Àwa ò ṣe mọ́. A fẹ́ restructure. A fẹ́ president. Odùduwà nation. Biafra nation la fẹ́. Bàbá wọ́n ń tọ́ ẹni. Bàbá ẹ má rí náà. Ojú gbogbo yín ló máa rí. Wọ́n ń tọ́ ẹni. Èyí tó ti kó jẹ. Bàbá lọ mọ́mí sí o. Wọ́n á bẹ ẹnà tán wàá broke. Wọ́n yẹ̀ṣẹ̀ wá gbé ẹ. Bàbá Fúlàní ò lè gbàgbára sílẹ̀. Tó bá fẹ́ gbàgbára sílẹ̀, kí ló ń tú àwọn èèyàn sínú igbó fún? Wá kí ló ń tú àwọn èèyàn sínú igbó fún? Kí ló ń kó terrorist sínú igbó tó máa attack wa fún? Bàbá ẹ̀dẹ̀ sọjí ẹ̀ ń sùn ni. Bàbá ẹ wake up. Olórí burúkú ni Fúlàní olóṣì ni wọ́n. Wọ́n ti tọ̀ wá. Àṣẹrú mọ́. Kò sí gbogbo ibi tá a dé Nàìjíríà. Àwọn ló wà ń bẹ̀. House of Reps àwọn ló wà ń bẹ̀. House of Senate àwọn ló wà ń bẹ̀. Gbogbo forces àwọn ló wà ń bẹ̀. Immigration àwọn ló wà ń bẹ̀. Port àwọn ló wà ń bẹ̀. Airport àwọn ló wà ń bẹ̀. Google defense àwọn ló wà ń bẹ̀. Soldier àwọn ló wà ń bẹ̀. Farm àwọn ló wà ń bẹ̀. Gbogbo póòsì tó wà ní Nàìjíríà ní Fúlàní tó rán wá sí ẹ̀dẹ̀ ń sùn. Ṣé ẹnìkan máa ń jà wá dé ni? Wọ́n ò jẹ́ kí gbogbo ọba wa nágbára. Wọ́n kó wọn sọ́dọ̀ local chairman. Orí adé. Wọ́n forí adé wọlé fún wa. Ẹ wo àwa lọ. Ṣe mọ́ Odùduwà nation la fẹ́. On the 1st of October. Gbogbo wa máa jáde. Ẹ̀yin náà lè bá wa jáde tó bá fẹ́ kò sẹ́wọ̀n bẹ́ẹ̀. Because gbogbo wa lọ́mọ Yorùbá. Yíbo náà lè join wa. Àyíjọ ń jà fún kankan náà ni. Ẹ wo Sanusi jáde ó ń sunkún. Ó ní Yorùbá ní problem Nàìjíríà.
ó tún fẹ́ forí àwa àti Ìgbò gbára wọn. Àwọn Ìgbò gbọ́n wọ́n ní ẹkún èké ló ń sun wọ́n ní irọ́ ni Yorùbá ń ṣèyàn burúkú àjìjọ ń lọ ni wọ́n ń tàn wá ni o. A fẹ́ destruction, a fẹ́ president, freedom la fẹ́, total freedom of Oduduwa nation. Oduduwa nation has come to stay. Oduduwa nation has come to stay. L'October 1st, gbogbo ọmọ Yorùbá ẹ jáde, àbáyàn kọjà, àbọ́lọ́pàá jà, ẹ̀yin union náà ẹ lè jáde, ẹ̀yin union láti orí olórí yín tó fi dórí kọ̀ńdọ́tọ̀ àti agbèrò, gbogbo yín lẹ máa gbaṣẹ́ yín padà. Tá bá gba Odùduwà tán, kò sẹ́ni kankan tó máa ṣe sọ́ṣẹ́ nù nínú yín. Àwọn bàbá yẹn wọ́n ń lò yín ni wọ́n ṣàǹfààní kankan fún yín. Ta ló ń gba sálárì nínú yín? Wọ́n ní kẹ́ lọ máa lé mọ́tò lórí títì. A máa kó yín sí ministry. Ẹ máa dèèyàn gidi látòrí olórí yín tó fi dórí kọ̀ńdọ́tọ̀ tó fi dórí agbèrò. A máa fún yín nípò sí yín padà. A kàn máa train yín fún bíi 3 months ni. A máa kó yín sí ministry. Ẹ máa wọṣọ tó dáa. Èyí tí ẹ̀ ń tájú sí mọ́tò àgbà mọ́tò. Èyí tí ẹ kó gbalé àgbálé. Torí pé ṣebí owó commercial nìkan lẹ́ ń gbà. Tá bá gbọ́ Odùduwà nation, a máa gbowó commercial, a máa gbowó private car, a máa introduce kan tó ń pè ní road tax to maintain all our road. A máa develop gbogbo garage yẹn to commercial standard. So ẹ jáde, a ní kankan against agbèrò, a ní kankan against union. No, ọmọ Yorùbá gidi ni yín. Àtijọ́ àtẹ́mú ló gbẹ̀yìn náà débẹ̀. Kò ní sẹ́ni tó máa kọ́bọ̀ sí yín lọ́wọ́ mọ́. Kò ní sẹ́ni tó máa kàdá sí yín lọ́wọ́ mọ́. Àwọn Fúlàní yẹn ń tan àwọn olórí wa ni. Wọ́n ti ń tàn wọ́n bọ̀ látàrí Awólọ́wọ̀. Wọ́n àgbà nǹkan kan nídìí ẹ̀. Ọbásanjọ́ ṣọdún mẹ́jọ kí la gbà? Nothing. So we are tired and totally fed up and we have to go. Odùduwà nation must stay. Odùduwà nation la fẹ́, not negotiable. Biafra nation la fẹ́, not negotiable. Wọ́n ta Awólọ́wọ̀, wọ́n ta Akíntọ́lá, wọ́n tan Ìdí Àgbọn, gbogbo wọn lọ́tàn, wọ́n ta Àfọ̀njá, gbogbo wọn lọ́tàn. Ẹ̀tàn yẹn ti wá tó, ojú wa ti là. A ṣe Nàìjíríà mọ́, we are not Nigerians. We are not Nigeria at all. We are Oduduwa nation. We want to develop our nation. We want to develop our elderly people. We want to develop our kids. We want to give them benefit. Ilé ọ̀fẹ́, ìwòsàn tó péye, ìwé ọ̀fẹ́ láti nursery dé PhD ọ̀fẹ́. Òbí ò ní sanwó iléèwé mọ́. Freedom pass fáwọn àgbàlagbà. Freedom pass fáwọn ọmọdé tó máa fi wọ mọ́tò. A máa develop gbogbo road wa. A máa develop gbogbo garage wa to commercial status. So báyọ̀ ń kọjá ẹ sọ fún Tinubu pẹ̀lú Bọ̀dé George kó jáwọ́ nínú àpótí Ọ̀yọ́ àtàwọn olórí Yorùbá tó kù tó ń gbàbọ̀dé fún wa ẹni kó jáwọ́ lápótí Ọ̀yọ́. Àwa ò fẹ́ restructure, àwa ò fẹ́ president. Kò sí nǹkan tó ń jẹ́ restructure, ẹ̀tọ́ ni. Kò sí nǹkan tó ń jẹ́ presidency, ẹ̀tọ́ ni. Presidency ò lè fẹ́ gbé fún wa. Tẹ́tò terrorist sínú igbó, tẹ́tò àwọn Boko Haram sínú igbó, tẹ́tò henchmen sínú igbó. Ṣé àwọn yẹn jẹ́ ọlọ́pàá ni àbí sójà? Wọ́n ti náwó lé wọn lórí. Wọ́n fẹ́ dógun sílẹ̀ ni o. Ẹ jẹ́ ká wake up. A fẹ́ Odùduwà nation la fẹ́. Biafra nation la fẹ́. Ẹ jẹ́ kó olúkálukú jórúkọ fádà ẹ̀. Bá Fúlàní ṣe mọ́. Gbogbo póòsì tó wà Nàìjíríà Fúlàní ló wà ń bẹ̀. Ṣẹ́nìkan jáwádé ní ẹ̀rẹ̀ wake up. Wọ́n ti tàn wá àti súnkò gidi. Kò sẹ́tàn jẹ mọ́. A ti gbọ́, ojú wa ti là. Yorùbá ò ní bá Yorùbá jà mọ́. Ìgbò ò ní bá Ìgbò jà mọ́. Yorùbá ò ní bá Ìgbò jà mọ́. À ń lọ ni o. Freedom la fẹ́. Odùduwà nation must stay. Odùduwà á gbè wá o. Bẹ́ẹ̀ni kọ́kọ́ jà o. À ń jà àjà òmìnira ni. A fẹ́ gbára wa sílẹ̀. Bàbá Ojúyọbọ, Bọ̀dé George, ẹ lọ jáwọ́ nínú àpótí Ọ̀yọ́. Ẹ gbómi lọ́kàná. Àwọn ọmọ Odùduwà ń lọ. Ẹ lè mú wọn sílẹ̀ mọ́. À ń lọ. A fẹ́ gbọ́ Odùduwà nation. Odùduwà á gbè wá. Ẹ jáde lákọlábo l'October 1st. Ẹ ránṣọ Odùduwà kẹwọ́. Ẹ wọ t-shirt Odùduwà. Ẹ wọ t-shirt cap. À ń lọ. Ilé yá oníbodè àpòmù. Padà sẹ́yìn mọ́. Iwájú là ń lọ o. A very good morning once again. Welcome on board. And I'm aware of the Facebook. Like I said to everybody, Facebook is not our platform.
Let us focus. Wherever you can watch the broadcast, that's the most important thing. We are not paying Facebook, neither is Facebook paying us. We do not have the right to be on Facebook. If you're not watching on YouTube, then I think you are probably waiting to just sit down on Facebook and be asking questions whether Facebook is open or not. Facebook is not our platform, so I wouldn't worry myself too much. If it works on Facebook, fine. If otherwise, we are live on different platforms. Twitter, we are live on Instagram, we are live on MixLR, and I believe that is more than enough. So if you're having problem on Facebook, switch to YouTube where you can watch it, because I need to continue with the broadcast. A very good morning once again, and welcome on board. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí tí ẹ darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò níbikíbi tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. A sọ pé good morning and welcome. Gbéga fàrèrè, ìgbàgbọ́ wà ní pé ẹrù lágbọ́mọ́. Ká ṣiṣẹ́, ká kárí ọ̀la. Ìyẹ̀kan àti òmìnira, ìyẹ̀jẹ̀ ká máa lè pa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Welcome and good morning to everyone that have joined us. Mo kí màmá wa, mo kí yín láti America, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Adékúnlé Adépọ̀jù, Jack Olúṣọlá, good morning and welcome on board. Like I said, if you're having problem with the Facebook, you can switch to YouTube, and I don't have to be repeating that all the time. We're live also on MixLR. Likewise, we're live on Twitter. We are literally live on 2 Twitter accounts, and let us just check. We're expecting a live video, a live broadcast from Oshogbo. As soon as I get a signal, I will be switching to that so that we can watch it together. So quite a lot is happening. One thing we are doing is, how do we move forward? That is the topic this morning. How do we move forward? Báwo la ṣe fẹ́ move síwájú? Àmọ́ ká tó bẹ̀rẹ̀, ẹni bá fún wa ní àdúrà ká fi bẹ̀rẹ̀ ètò náà. The number is on the screen if you like to call to lead us in prayer. +4475 94050 Good morning, Newsbreak 365. Amoke Bello, good morning. Adeola Idowu, good morning. Dayo Sonyolu, good morning. Olatosin, a very good morning. And those watching me on Instagram, I say a very good morning as well. How do we move forward?
Now that we are all talking, we are communicating, we are doing so many things to bring the awareness, but how do we break away from Nigeria? Or how do we come out of Nigeria? We have different groups that are doing things that we don't know, but they're telling us that they are working on our behalf. But the question remains, how do we move forward? What more can we do? Every day, a lot of people call. When they call, they give advice, which is very good. But the question I always ask myself each time I receive more than different calls from around the world, asking, tó bá ti ń pè, olúkálùkù á máa mú ìmọ̀ràn tiẹ̀ wá, olúkálùkù á máa sọ títọ̀dọ̀ tiẹ̀. Olúkálùkù máa mú ìmọ̀ràn oríṣiríṣi wá. But one thing I ask myself is, why is it that they cannot start that same process? Ẹni tó mú ìmọ̀ràn wá fún mi, kí ló dé táwọn náà bẹ̀rẹ̀ process yẹn? Do I have to engage with all these activities of different people, of different plans that they have? Or should we just say, it is good for me to know what the plan is? Every advice is very good. Every advice is very powerful. But the question still remains is, those advice, some of them, I'm sure individuals, 3 or 5 individuals or groups of people can also look into those advice and work to make sure it is achievable. The reason why Temi Finwa story online every day is because this is part of what I believe that we can do to get the awareness back home in Nigeria and across the world. So if I can do this, why is it difficult? Like I said, we're live on Twitter, and I can see that we have people watching on Twitter. And I say good morning to those of you on Twitter. Help us to retweet as well. We are just so comfortable with one angle as people. And that is one, as a lot of people have been saying, oh, we are not on Facebook, we are not on. Is it Facebook alone that we want to be using to communicate our message out to the audience? How do we move forward? Every day I receive calls, I take notes of people giving advice. But my question always is, advice then fún wa yìí, kí ló dé tẹ́yin náà lè bẹ̀rẹ̀? A lot of people want to see me, they want to have meeting with me. But the question I ask is, you can start. Look, we need as many people to do different things as long as they achieve Oduduwa on our behalf. I don't have to see anybody. I don't have to engage or have meetings with anyone. I literally don't have to. But what I can say is, as long as intẹ́yin náà ń ṣe yẹn, ẹ fẹ́ fi achieve pé ká fi rí Oduduwa gbà, tí kò ń ṣe pé ó tún ní nǹkan míì nínú. Tó bá ti ní nǹkan míì nínú, then start that process. Start it. Because the more you are saying that you are still waiting for somebody to give you maybe a kind of authorization. I never came to any one of you when I started telling the world that Nigeria is one of the most fraudulent places that you can ever think of, in as much as we were not saying that before. So if you now also believe that Nigeria is not working, start something, engage with something, and let us know what it is.
We have different groups now that are telling us that we are working on your behalf to achieve Oduduwa, but sometimes they go quiet for days, weeks. When people are now agitating every day, and sometimes people will say, whoa, it's gbọ́n sọ yẹn, iṣẹ́ wo gan ni wọ́n náà ń ṣe kó lè fi gbọ́n tán sọ yẹn. Talk is very cheap. Talk is one of the most cheapest thing in the world. Some of us that are not even in Nigeria find it very difficult to take this movement like it is our own little born baby boy or baby girl. Some of us are just ready to engage on the social media. And we are hoping that October 1st, which is just some few days away, we will see a lot of you coming out to the peaceful rally. Like I said, talk is very cheap. We can talk from today till another 5-10 years, just like the Afenifere have done. They have been talking. Afenifere is one body that everybody across the world knows as a Yoruba group because they've been there for decades, 3 decades or more. But the mistake that they did was they sat down on one particular area and thinking that that area they will get it. So ìbéèrè tí mò ń bi gbogbo wa láàárọ̀ yìí ni pé, now that we are now talking, we are doing everything, how do we move forward? Oh, are we going to just sit down and say, all those groups, the 92 groups, do you know that those 92 groups, they're not working together? Not all of them. Majority of them. Olúkálùkù kàn ṣe tiẹ̀ ni o. Ẹlòmíì iṣẹ́ tó gbé dání ni pé àwọn fẹ́ set up bá ṣe máa ṣe nǹkan àgbẹ̀. Bí wọ́n fi ṣe nǹkan àgbẹ̀ nínú contraction Nigeria kò tí yé mi. A country that is not working and we are still thinking that we can set up a ICT to help the people. When all the groups' main focus and objective should be that we should go out of the contraction called Nigeria. Instead, they're expecting Nigeria to work. Kàkà kí a ṣiṣẹ́ takuntakun bá ṣe máa kúrò nínú Nàìjíríà, àwọn kan sì ń sọ pé ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe farming fáwọn kan. If we all have 92 groups, we can shut down Nigeria by the end of this year. Because as long as they continue to release memo, come out on the video and say that, giving a deadline that we will not be part of Nigeria anymore. Rather, some of them are going through a route. Tí ó máa tún take wá ní another 10, 30, 20 years. And some of them now expect you that you must engage with them. And the question I ask myself is, how do we move forward when we have different groups, different factions, doing different things? A very good morning. If you've just joined us, part 94. The only way out Oromiyan said, good morning. We are doing our little contribution for Oduduwa actualization. Little you call it. I expect us to be now talking about big contribution. It's not about the money we are discussing now. We are talking about taking these as our own pilot scheme. Every one of us must play a role. How much are you doing to talk to people with that your smartphone? How much are you doing to send email? How much are you doing to communicate to the international community? Are we expecting that now that the Yoruba World Congress and all these groups,
They should just be the one to talk on our behalf. We can send letters as well to United Nations. We can write letters to ECOWAS. We can write letters to all the embassy around the world and start telling them that as Yoruba people, we will not deal with that embassy at so time and date. We can do that. We can put pressure on the Criminal Court of Justice in Hague about the atrocity and the genocide that is presently taking place in Nigeria. Or you don't know that there's genocide happening in Nigeria. You are not aware of that. But what we want is, we are waiting to see that Facebook is not working. That is the only thing we are more interested in. Facebook is not working. Why is Facebook not working? We have a caller. Akaro, Jumorio. Awania. We're live. We're still live. Our little program. Àmín. Àmín. Adúpẹ́ lọ́wọ́ yín níbi tẹ́ ti bẹ̀rẹ̀. Adúpẹ́ bàbá. Ẹ ṣé níbi tí ẹ bá dé. Adúpẹ́. Àyìnlógo àgbéyìnga fún ibi tó dára tẹ́ mú wa lọ. Adúpẹ́. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Àmín. Bàbá abẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ lórí ìrìn àjò Ọlọ́run orí àgbà gbogbo ògo. Àmín. Bàbá take total control. Àmín. Ohun gbogbo àǹfààní ẹ lọ́wọ́ Ọlọ́run ẹ gbàkóso. Àmín. Adúpẹ́ nítorí pé ẹ gbọ́ òkú ní forúkọ yín. Àmín. Jésù agbára wa. Àmín. Àmín lórúkọ Jésù. Bóyá ẹgbẹ́ránlẹ̀ bàbá wa tó ń pè ẹja gbọ́ ẹ bá wa ṣe wò. So orúkọ tèmi ní Ṣẹ́gun Ọláìfá Ọlásùnkànmí láti location 9. Location 9. Ọba Jírọ̀bà láàfin kú bàbá yìí. Ẹ káàbọ̀ sà. Ohun tó tèmi lérò bá lè ṣe tó lè mú lọ síwájú tó lè mú ìtẹ̀síwájú kíákíá bá wá sí number 1 ní ìṣọ̀kan. Unity. A ní ìṣọ̀kan gbogbo ọmọ Odùduwà. Gbogbo tó bá gbọ́ prógámù yín láàárọ̀ ìtàn ṣíà rẹ̀ ká máa jẹ́ kó wà lọ́kàn nǹkan àkọ́kọ́ nìyẹn. Ìṣọ̀kan àfẹ́ ọ̀tẹ̀ o. Kẹ́ni kankan má sí ọ̀tẹ̀ má sí àbòsí má jẹ ẹnìkankan lẹ́sẹ̀ má máa lọ gbẹ̀yìn lẹ́kọjá àbí kó má lọ fojú kéré ẹnìkan àbí kó má lọ wò pé bóyá ẹnìkan ló ti ń ṣe kan eléyìí kí ló ṣe sóò nìkan ni rárá. Gbogbo àìdí àtọ́nà máa fún ní kálukú ń ṣèta máa tẹ̀síwájú. Wọ́n àìdí àti ẹwà ilé mú tiẹ̀ wá kí tó mú tiẹ̀ nígbà tí pẹ̀lú ṣe program ní ìjẹta àbí kẹrin tó ní kò lẹ́tọ̀ọ́ bí wọ́n ṣe ráyè ìta gbangba ní location náà ẹsẹ̀ èmi ní number 1 tó kọ́kọ́ wọlé mo ní kí lórí tó fi mú àìdí àìwá ó ní kan náà àwọn bàbá wa kan fẹ́ jẹ́ àwọn colleagues bàbá wa tó tóyè olóòtú wá sórí ètò fún ohun tó ṣe program yẹn tó wọ́n fún àwọn náà mú àìdí àìwá pé ẹ̀rù ń gbà wọ́n fún àwọn ọlọ́pàá location náà ìgbésòrò alábòsí ni wọ́n kọ́mọ lọ máa fa àwọn èèyàn wá sí jẹunjẹ kọ́mọ lọ dá kí ni wọ́n so mo ló ní point mo ní point ṣé bó ṣe wà pẹ̀lú AYCDC pẹ̀lú Koiki pẹ̀lú Ìṣàtọ́lá pẹ̀lú dédé bí mo ní bó ṣe gbọ́rọ̀ ẹ̀ lọ fún ọkọ̀ tó gbé program jáde wá ó lóun kàn má ìdí àtòun náà wà ní fún program tó ń gbé wáyé nígbà èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa fọlọ́ tí ara mi mo coordinator location náà máa lọ pàṣẹ tí wọ́n pé state kìíní mi ti tábà bẹ́ẹ̀ senators nìkan lọ tẹ́lẹ̀ fún AYCDC mo dẹ̀ pé gbogbo coordinator location náà round ẹ bá ti dé meeting ẹ̀ sọ bàbá yìí tó wá tó di national meeting ní ọjọ́ Sunday pẹ̀lú bàbá wa Akíntóyè ẹ̀tọ́ sọ pé àìdí àbáyé ni pẹ̀lú mú wá o. So ní kúkúrú sáà láìfà àkókò ṣòfò káwọn èèyàn wá ká jẹ́ kí ìṣọ̀kan kó wà number 1. Ẹlẹ́ẹ̀kejì àìdí àti kálukú bá ní láti fi jẹ́ kó tẹ̀síwájú láti jẹ́ kó gbèrú láti jẹ́ kí nǹkan táwọn wá kó tẹ̀ wá lọ́wọ́ tán. Ṣé bá bàbá wa ń dún àti gbogbo ẹ̀yin ọmọ Odùduwà tẹ́ wà ní UK Europe mẹ́rin ní gbogbo yín lẹ́jọ́ ṣe lẹ́jọ́ ìrìn tó fi di pé UNPO tó fi àbò fún sí ìbútí jẹjẹ fáwọn ọlọ́tẹ̀ tó fi ṣẹ́ náà wọ̀n bẹ̀ púpọ̀ sí kò tá a dúpẹ́ lọ́wọ́ lọ́tún jẹ́ kí wà láwọn gbogbo yín dára lásán. So bí British náà ti máa buwọ́ lù sí nígbà tí gbogbo petition tó bá rán ẹ̀ṣọ́ tó bá lò kí dáadáa fún petition tó bá rìn jìnnà ìyẹn tó tún yẹ ká bójú tó ń sìn. So ẹ jọ̀wọ́ n tó lè mú kí lọ́síwájú ti bá ìrìn àjò wa ìsìn òun náà ni pé káwọn èèyàn mú wọn tẹ̀ kúrò ká mú àbòsí kúrò ká má sì lára ẹnìkan ẹni tó bá mú àìbí àwà tó bá ń gbégbèsè kan lọ́tún lósì ká pè pé ọ̀gbẹ́ni àìbí àti àmà tó ń dípò tó yàtọ̀ ṣe
ṣé o lérò pé bóyá ó máa wọ́ọ̀kì òkè ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ká jọ máa kẹ́ni kankan máa dìtẹ̀ ẹnì kankan torí tí wọ́n bá ti lọ mú tẹ̀ gẹ́gẹ́ bá bàbá wa kan ṣe ń sọ láti lẹ́yìn bá ti program yẹn bẹ̀rẹ̀ ní last 4 months nínú ìjọ wọ́n ní àwọn Yorùbá pẹ́nu wò kí kò ní ọ̀tẹ̀ máa ń pọ̀ jù tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ tó ẹ jọ̀wọ́ káwọn èèyàn wa ká jẹ́ kí ṣọ̀kan kó ṣe kókó kọ́dẹ̀ máa mú àbòsí àbí ọ̀tẹ̀ kankan wọnú eléyìí o tó Ọlọ́run á ràn wá lọ́wọ́ ọlọ́run àwọn ògùn àbíyẹ̀dẹ̀ lélẹ̀ o ẹ ṣe àbáyé bọ̀. ẹ ṣé gan bàbá wa tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa láti ibi tí wọ́n ti pè ní location náà ẹ ṣé gan bàbá ẹ kú ohùn. Once again, a very good morning and welcome on board to another broadcast as we continue to bring you up to date of where we are. Let us also remember that internet agbedani iṣẹ́ gbogbo wa ni kò ń ṣe iṣẹ́ Koiki Media nìkan gbogbo wa pátápátá ẹ má bínú mo fẹ́ fi nǹkan kan wọ̀n wá ẹ rí pé screen yẹn ó ń change ó níbi tí mò ń lọ but I don't know mo rò pé a ti prepare sílẹ̀ ni but it doesn't seem pé ó ti wáyé so kíní poll wa ni mo fẹ́ fi wọ̀n wá so ẹ ṣe sùúrù pẹ̀lú mi apply. A tún ní kọ́là wa lórí afọ́nrán Gbéranlẹ̀ Òṣàtọ́lá. Good morning. Hello, àkàrọ̀ lórí ọ̀. Good morning. Ilé àti wa. Adúpẹ́ fọlọ́run. Jẹ́jẹ́ dúró. Ẹ bá bínú mo sáré lóyún tí mò ń gbọ́ ni kó má máa contradict ní tí mò ń sọ. Ṣé rí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ni mo kí everybody lórí platform. Ibi tí a gbà ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì ẹ bá watch láti lọ́ta tí ń pariwo náà ẹlòmíì contribute owó ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ technical adviser ni àmọ́ àtijọ́ tó committee sọ bẹ́ẹ̀ láti ìjọ committee sọ pé technical adviser ó pọ̀ láàrin ẹ̀yin ọmọ Oòduà mi ò tètè understand nǹkan tó committee sọ àmọ́ ṣẹ̀ wá yé mi ni. They can call you and talk for 10 hours. Wọ́n máa sọ. At last náà kò sí kankan. Òfò náà ló bá dé. Wọ́n máa advice yẹn. Irú wọn yẹn technical adviser lọkọ mi máa ń pè wọ́n. A ní technical adviser ó pọ̀ láàrin yìí. But ní ìsìn bẹ́ẹ̀ ṣe wá ń sọ láàárọ̀ yìí dẹ̀ ń sọ. Ó ti yé mi pé lóòótọ́ lọkọ mi sọ pé technical adviser ló pọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú ni. Irú àwọn technical adviser yẹn ní ìsinyìí a máa sọ fún wọn náà ni ẹ̀yin náà kí lẹ lè ṣe ẹ ṣe irú nǹkan tẹ́ ń sọ yìí náà ẹ̀yin náà ẹ lè ṣe irú àwọn tó máa ń ju ohùn sílẹ̀ irú ohùn bàbá wa tẹ́ play láàárọ̀ yìí àti ohùn bàbá wa tí wọ́n sọ pé Tinubu a máa fi ẹ́ ṣètùtù gbẹ̀yìn ni ṣe báwọn yẹn náà ọmọ Oòduà kan náà ní gbogbo wa wọn ò gbójú síta ṣùgbọ́n wọ́n fi ohùn ránṣẹ́ wọ́n jẹ́ kó mọ̀ pé yes we are all in this together tó dẹ̀ yẹ kó yẹ pé gbogbo wa náà la máa níbi tá a ti ń ṣe ẹlòmíì òun ni owó tó máa fi lẹ̀ technical adviser ni a ti gbà bẹ́ẹ̀ kí sí nǹkan tá a fẹ́ ṣe ẹlòmíì ò dẹ̀ lá advice tó máa fi lẹ̀ kò lówó tó máa fi lẹ̀ kò lójú tó máa gbé bọ́ síta ó kàn máa wà lábẹ́ Facebook tó máa pariwo this talk is too much we need action àwọn yẹn náà technical adviser ti wọn ọ̀tọ̀ ni action yìí náà ni wọ́n lè bẹ̀rẹ̀ action kankan ìgbà wa tá a ti gbìyànjú in fact bí tí a gbìyànjú dé gan ó surprise mi pé Mr. Koiki gbogbo wa can still come out and work stronger we know what we have passed through me you ṣe citizen ewa la fẹ́ sọ ní tá a ti fojú iná tó yẹ pé ó yẹ ká sọ pé àṣẹ mọ́ tí àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn tá a ti forí tá a ti kú polúkú tá a ti gbìyànjú we continue àníwà discouraged we continue ẹni tó bá sọ pé lórí ọ̀rọ̀ iṣẹ́ Oòduà yìí òun fẹ́ máa fi ṣe àgàbàǹgebè pẹ̀lú wa Ṣàngó ló máa pa á Ògún báyìí ló máa bá dànù ó máa pa títí bó bá rìn títí báyìí ó máa dẹran Ògún láṣẹ Èdùmàrè ó máa wà nínú ilé ó máa dẹran Ògún láṣẹ Èdùmàrè ẹ jẹ́ káà máa ṣe tiwa lọ tí wọ́n lójú
ṣe rí àwọn tó ń ṣe technical adviser jẹ́ kó máa ṣe technical adviser lọ gbogbo wọn náà ẹni tó bá lè ṣe tó bá yá arrest ni ọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn òṣà tó arrest àwa náà wọ́n arrest àwa náà àwọn náà láṣẹ ìtùbàrí wọ́n máa arrest wọn ariwo tí wọ́n gan ló máa pọ̀ jù wọ́n máa pariwo lórí social media bẹ́ẹ̀ tó fata arrest a dẹ̀ ti sọ ẹni tó bá sọ pé kò kàn ó ń bọ̀ wá kàn pa ló bá kàn wọ́n pa ariwo wọn náà máa pọ̀ jù tiwa lọ ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ṣẹ̀ gbọ́ bọ́ọ̀lì ọ̀gẹ́dẹ́ á máa ṣe lọ díẹ̀díẹ̀ báyìí olódùmarè ti gbà fún wa láṣẹ ìtùbàrí ẹ ṣeun. ẹ já lọ sí Ọ̀ṣun níbi tí a ní tìmọ̀ Yeah, okay. Mo wà pẹ̀lú àwọn èèyàn wa kan. So wọ́n fẹ́ sọ̀rọ̀ so máa ń fi WhatsApp video call máa ń switch sí WhatsApp video call. So ẹ lè bá wọn sọ̀rọ̀. Then àwọn aráalé náà tó ń wà lórí afọ́nrán á lè mọ tí ètò ṣe ń lọ ní Ọ̀ṣun Òṣogbo tí a wà ní àárọ̀ ẹ̀ kó tó di pa máa lọ sọ́dọ̀ ìyá wa tí a fẹ́ ṣe interview pẹ̀lú. So máa on WhatsApp video call nísìn so gbogbo wa lè máa gbọ́ nǹkan tí ẹ bá sọ. Hello. ẹ gbéra ńlẹ̀. Hello. ẹ gbéra ńlẹ̀ à ń gbọ́ yín. Okay. Ẹ sọ fún pé kan kò sí táìmù máa lọ àti bẹ̀rẹ̀ ẹ ó dọ̀. So mo ń bọ̀ wọ́n prepare lọ́wọ́ ẹ jẹ́ fún wa ní seconds. While we're still waiting for them, I say good morning and welcome on board. Wọ́n ti ṣẹlẹ̀ ibi àwọn voice mo wà yẹn mo fẹ́ kàn drop àwọn kan tó wà lọ́wọ́ wọn wọ́n máa ti drop ẹ̀ máa lè ṣùgbọ́n. All right, tẹ́ bá ti ready kẹ́kọ̀ọ́ ẹ ṣáà wò dán ẹjọ́ ẹ wò dán. Okay. Okay, sir. Mo ti connect back. 1 minute. Accept video yẹn. Let me call him back. A very good morning and welcome to part 94. How do we move forward? That is what we are discussing this morning. Okay, Koiki Media bringing the work closer to your doorstep. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń pè ẹ rí i pé à ń bá wọn sọ̀rọ̀ ní Ọ̀ṣun tẹ́ bá dẹ̀ ń pè ó máa disrupt live broadcast a fi ń bá wọn sọ̀rọ̀ lọ́ṣun abẹ̀yìn ni ẹ bá wa ṣe sùúrù díẹ̀. Live feed là ń wò láti Ọ̀ṣun state ẹ jẹ́ ká communicate pẹ̀lú wọn náà. Okay, a wà ní Agbọ́bamú ní Kọ́láwọlé ní Agbọ́bamú compound ní ìlú Òṣogbo. A dúpẹ́ lọ́wọ́ àwọn aládẹ̀ torí àwọn ẹ̀gbọ́n mi ọlọ́pàá tó kọ́ tó jẹ ìgbà inú mi jù lọ́pọ̀lọpọ̀. Ká tó sọ pé Odùduwà Republic ni àtúntò wá sí ibà nínú wọn dùn wọn appreciate some of our body expected people nítorí pé àwọn báwọn ìjọba ti máa sọ yẹn pé ò níyà ò lóògùn àrìnjà òjà yan ló fi jẹ́ káwọn ra wà lórí ọwọ́ wọn làwọn ṣe máa ṣe ẹni tó dẹ̀ níyà kò ní dé pé ìyẹn ṣe sí ìyá wa so tó ṣe rí áńpì wa àti bọ́nà yìí pé wọ́n náà wọ́n ti fẹ́ pé ṣùgbọ́n ìyá ìṣe pé bí a kọ̀ máa kàn pé bí a ó ṣe pé tọ́ba ti sọ́tọ̀ sí ìgbà yẹn la máa sọ pé kíní kan la máa ṣe tiẹ̀ mo ṣe wá ní pé kí n jẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ ń wà lórí afọ́nrán yìí kí ẹ mọ̀ wípé iṣẹ́ tí ń lọ nílé àwa ọmọ Yorùbá a ti ṣetán láti kúrò nínú oko ẹrú amúnisìn
ṣe rí ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn báyìí ṣe rí wọn nítorí àyà wọn bọ́ dúró tì wá àti àná gan torí pé nẹ́tíwọ̀kì wa tó ń ṣe ségesège ni ó yẹ kí a ti jẹ́ kí ẹ mọ tó ṣe ń lọ bọ̀ nísìn máa súnmọ́ èèyàn kan nu wọn á sọ tí wọ́n ṣe ní ọ̀rọ̀ Odùduwà ní ọkàn tó ṣe jẹ́ wọ́n lọ́kàn àti àwọn nǹkan tó ń fẹ́ ẹ̀yin náà ẹ wo títí ìlú tó ní ọba tó ní tòyẹ wo orílẹ̀-èdè location 9 ẹni tí gbogbo ẹ ṣe rí ẹwọ tí gbogbo ẹ ṣe rí ẹwà àwọn ọ̀dọ́ wa wọ́n kọ́ṣẹ́ wọ́n níṣọwọ́ wọ́n níyàwó náà mọ ẹ̀kú sí kankan tí ìjọba ṣe fún wọn so ṣé àwa ní gbà wá kúrò nínú òpẹ́rù ni nídìí èyí ẹ káàárọ̀ kí ni orúkọ yín Ọjọ́lá pé kí ni nǹkan tí ẹ lè rí sọ sí ìwọ̀nba nǹkan tí ẹ kọ̀ rí tí ó ń ṣẹlẹ̀ ní ìbíbà. Mo sọ ní pé ó dá òkú wa tó bá ti jẹ́ pé ọkàn náà bẹ̀rẹ̀ sí àwa kúrò àti pọ̀ nàìjíríà ti pọ̀ ìjọba ìjọba ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ṣe rárá wọ́n náà bá pè tí Yorùbá ló ṣàyè tẹ̀ Haúsá ló ṣàyè tẹ̀ kódà ọ̀jọ̀gbọ́n mi sáyẹ̀nsì àmọ́ nàìjíríà ò kú sí nàìjíríà ò kú sí káàkiri àwọn àgbà mo fẹ́ béèrè bẹ́ẹ̀ kan lọ́wọ́ tí a bá gba ilẹ̀ Odùduwà yìí kí báwo ni ó ṣe máa rí nínú ọkàn yín àbí báwo ló ṣe máa dùn mọ́ yín nínú tí a bá gba ilẹ̀ Odùduwà àti pé kí ni nǹkan tí ilẹ̀ Odùduwà ní tí a lè fi dá dúró tó fún wa ní insurance pé a lè fi dá dúró tí kò mọ̀ bẹ́ẹ̀ tẹ̀ mọ̀ dá. lẹ́nu ọkọ̀ ṣẹ́jú ọkọ̀ bẹ́ẹ̀ tó bá yẹ pé àwọn tó kù àwọn ọkùnrin tó gbé ìgbà tí wọ́n bá máa dùn wọn. Ẹ̀gbọ́n mi tó sọ̀rọ̀ yìí lórí ṣe mọ̀ pé gbogbo wa ẹlòmíì ó kàn kàwé náà kọ̀ọ̀kan ọmọ rẹ̀ bí a bá ṣe débi báyìí tí mo bí aago fún yín kẹ́ tó sọ̀rọ̀ ṣé aago kọ̀ọ̀kan wá fún yín. lórí àgbà kí ṣe àgbà kọ̀ọ̀kan náà wá sọ̀rọ̀ àgbà bá dé kí ni kò tẹ̀ sọ fún wa ẹni pé tó bá ti jẹ́ pé tó ṣe gbọ́ níbẹ̀rẹ̀ yín gan fẹ́ ìbò ní Odùduwà Republic. Ṣé ẹ̀gbọ́n mi á máa ti bá alálẹ̀yà gbẹ̀wà gbà ẹ má fi sí Yorùbá mi tó lára kọ́tà sọ yìí yẹn tí a bá fún èdè wa lárugẹ ẹni pé Yorùbá mi á já gidigidi oṣù tá a máa pọ̀ bí ọ̀pẹ rẹ̀ òyìnbó táwọn pọ̀ bí ọ̀pẹ rẹ̀ yẹn olóògùn jẹ́ kọ́mi fún ọdẹ ẹwà Haúsá ọmọ máa sèdè wọn ẹwọ Ìgbò ọmọ máa sèdè wọn àgbọ̀ra wa yé ìyá mi kí ni ọtí ẹ̀tẹ̀ tó sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Àwọn gómìnà wa tá a ní lókè tó bá gba nǹkan wá láti lọ́dọ̀ olórí lókè wọn ní yóò kan àwọn ará àtúnyà àwa tá a ti ṣiṣẹ́ àròjàtà ọdún ìyá ó sì jẹ́ kó yá mọ́ ìyá ń ja arúgbó nínú ilé agbólagbé nínú ilé àròjẹ tá a fà dúró gbogbo òbí ti bàjẹ́ ọlọ́dún òtàmọ́ ọmọ bọ́ọ̀sì tó lọ sùkúù tó jáde wọn ṣe
wọ́n ti sọ lókè fún gómìnà pé àwọn kò tún ṣe kò sẹ́ni tí ò ní ṣe àárín ọmọ ìtọ́jú nígbà tí kòró wà wọ́n ní wọ́n gbé láìsí ara àtọ́jú láìsí ọ̀pá ọ̀pá láìsí ọ̀pá nígbà wọ́n gbé láìsí agolo méjì láìsí tí ọ̀dà àdéjẹ́ orí àkàtà àdàsí wọ́n sì gbé gómìnà tó wà nítorí ìgbé láìsí wa láìsí ẹwọ́ gbé máa fọ́ wọ́n gbé máa tó ti yẹ yìí ṣé tí mo rí wà ṣé tí wọ́n gbé bá wà láìsí tí ọ̀dà láìsí àgbà torí náà bí wọ́n tẹ̀lé gbé àkójú ìkùnjẹ́ bí ìjọba láàrin òkú ọmọ láàrin ìjọba ọmọ torí pé tọ́ba ti kòkó ọtán tọ́ba ti wọlé tán wọn ọ̀pá aráàlú mọ́ àwọn tó ṣe tó ń ṣe ní local government wọn àwọn tó ń jẹ jù àwọn tá a jára tá a sára lóòrùn tá a jókòó nínú òrùn pẹ̀lú ọmọ àtàrúgbó àárín nǹkan kan jẹ má kò pẹ́ ní tí bá ń ṣe báwọn tó bá tó tó wọ́n tó wọ́n tó dàpọ̀ sí ìbò wọn àti ní bá ti ṣe lórí àjẹ aráàlú ọmọ sùkúù tó ti lọ sí tó ti jáde pé wọn ṣẹ́ ìjẹ́ni kan ìjẹ́ni torí jẹ ìjẹ́ni torí mu ọ̀kadà wọn ṣẹ́ ká ọmọ sùkúù yẹ kó tó ní sẹ́kì. So kí ni ẹ wá fẹ́ gbọ̀ngàn ṣé ẹ̀yin fẹ́ wà lórí ìṣòro àdàbí ẹgbẹ́ tó lọ? Àgòrò ní sàká nígbà tí ò bá rí sá ọ̀dà tí ò ní sá tó bá nà fẹ́. Ẹlẹ́dẹ̀gbẹ̀tì mọ́ ẹni tó rọ̀ wá lọ́rùn nísàlẹ̀ ìlànfẹ́ àbúsá àbátápà àwọn tó bá ní kò ní ṣe kò ní aládé òṣogbo yóò ti tó dá orí ìjà ti jẹ wá lókun ìjà ti jẹ wá kò fèrè rárá Ilẹ̀ Yorùbá ìjà jẹ wá wọ́n sì gbẹ́dùn lókè àwọn ògbẹ́dùn sálẹ̀ gbogbo tó bá náà ní gbẹ́dùn sálẹ̀ gbẹ́dùn sálẹ̀ ọ̀dà àwọn tó tẹ̀ ọ̀dà òdùwà ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yẹn. Olùṣọ́gà. Bàbá wa Awólọ́wọ̀ ó ń pa òwe kan. Wọ́n ní tó bá ti tú àtìkù, èyí lẹ máa jà fúra yín. Ìwọ́n tí wọ́n pàdé bàbá sọ wípé wọ́n pàdé pé bàbá kan tó bá nílẹ̀ tán àwọn máa gbé jet wọ́n máa sáré lórí ẹ̀. Olùṣọ́gà. Ká ní pé orílẹ̀-èdè wa ló ti ṣẹlẹ̀ nísìnyí, wọ́n ti wá sílẹ̀. Nísìnyí ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde jí ọ̀sìn ọ̀gbà. Àwọn alábàjá fúra wa. Odùduwà ìṣọ̀kan Odùduwà gbé gbogbo wa ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀. Torí kò sí gómìnà tí a lè tán, a lè tó lè dà ní ilé. Ẹ jẹ́ ká tó wá pọ̀ láti kọ̀ọ̀kan lóyá dé. Lọ́wọ́ sókè ṣe ìṣòwò Yorùbá. Táwọn gbé ta ló fẹ́ bá wa sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀? Nàìjíríà kọ́ Odùduwà ní o. Lọ́dọ̀ bàjẹ́. Ìyálò kò sá sọ̀rọ̀. Ta ló fẹ́ bá wa sọ̀rọ̀? Ẹ sọ ọ̀kan tó wà nù yín tó máa fi fà á ká lè pín. Eré ò ń ṣọ̀rọ̀ pé a máa kó bọ̀, a máa fà á. Ọ̀tọ́ wà pọ̀, a máa ṣe rálì ní gbogbo stéètì kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá. Àgbébọn, a máa jáde pé àwọn ọmọ Yorùbá o, àti ṣetán à ń ṣe kí ni à ń lọ. Ṣé tá a bá lọ, a máa gbádùn. Àwọn ẹgbẹ́ máa ń pè kan, jẹ́ gbádùn kò ní gbá ẹ. Kí ẹ sọ? Èyí tó máa jẹ́ kí gbádùn gan. Ṣé ẹ rí? Àwọn Yorùbá sọ pé ọ̀rọ̀ burúkú òun àti àwọn àdáni.
ṣe tá a bá gba ìlọ ìlú àwa ojú bá kára wa àbí kùránì àti bẹ́ẹ̀bù fúra fún a gbé lọ sí ìjókòó ṣé wọ́n tó jẹ́ gbé lọ sí ìjókòó náà fúra fún pé ó yá ọbẹ̀ jẹ lórí ìkan tára àdúgbò ló máa ṣe kò bẹ́ẹ̀ ni tó wà dáadáa kí lẹ pé pé ó máa pọ̀ sí wọ́n sí kùrọ̀ ẹ̀gbọ́n mi yẹn kí ni orúkọ yìí àdúgbò bọ́lá wà yìí àwà ní àgbọ̀bà bọ́lá wà. òkè kí lẹ rí sọ sí ìgbẹ́kàlẹ̀ àwọn ọmọ òtútù Okay, please do not call yet, please. We are still live in Osun State, Oshobo. To disconnect. We're going back to them again. Okay, I mean, let's see. Charging. Please charge. ẹ jẹ́ káwọn olùwà tó ti gbọ́ ẹ jẹ́ kó gbọ́ gbogbo ara máa sún wọn papọ̀ bó ṣe wà bá nílẹ̀ tọ́lé à náà rẹ̀ tó gbogbo ara máa sún wọn papọ̀ tọ́ba ti sún wọn papọ̀ ẹ jẹ́ ká ṣó ìfẹ́ síra wa ká sì mọ̀ ṣọ̀kan ká agbára fún ṣẹ́ni gbogbo àwọn ìpò yìí àrẹ̀ náà jọ wà nàìjíríà ní gbogbo àwọn mẹ́ta nípò náà àwọn olówó abẹ àwùjọ àdé àtàwọn fúlàní tàbá sọ̀rọ̀ àdúyà àdúyà àmúwà àbíyàjẹwà àdẹ́sọ̀gbà kàwé ìwé àtọ́gbọ́n àdéhùn àtòyè gbogbo wọn. Sorry, the audio. Let us switch another speaker. Bluetooth mode will be on. Paired. Gbogbo ọba àrò òjìire, ilé ti dá o, a ò tẹrù mọ́. Ọmọ Odùduwà, ilé wa ti ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ inú wa dùn ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó parí sí báyìí áńpì wà àwọn áńpì yẹn ẹ sọ fún wọn ẹ gba nọ́mbà kọ́ńtínẹ́tọ̀ yín ní Òṣogbo nǹkan tó bá rí lójú bí ẹni èèyàn kan dì sọ fún gbọ́dọ̀ ẹ pè wọ́n October 4th gbogbo orílẹ̀-èdè Odùduwà ta nílẹ̀ Odùduwà a máa ṣe rálì gbogbo ẹ jẹ́ ká dìde ká support ara wa àjà àkóbọ̀ àkádà kẹ́rí ìkọ́ta nílẹ̀ Yorùbá wa lásán àwọn alálẹ̀ lásán ti tó láti jọ àníjà tọ́ba ti jalẹ̀ sáàdẹ̀ ti lọ gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́ tọ́ba kó ọmọ tàǹtì wọn wá abáwálé àwọn alálẹ̀ máa dìde kì wá ni
School ẹ jẹ́ ká kúrò nínú òkèrú ká fún àwọn ọmọ wa ní good education. Ẹ wo àmọ́ ìyàtọ̀ láàárín àwọn tó kàwé yàtọ̀ sí tó kàwé gbogbo wà lójú kan náà kò sí yàtọ̀ kò sí bí ẹni tó tún kọ́ṣẹ́ náà kò ríṣẹ́ ṣe ọ̀kadà náà gbọ́ tó ń gùn gbọ́kan ṣé ìṣèbíyàn tó bá náwó ló máa lọ gbọ́ ọ̀kadà fún òfẹ́ jáde ebi ń pa gbogbo aráàlú ewo ọkàn wọn balẹ̀ àwọn ọmọ wọn ń wọ mọ́tò tó dára àwọn ọmọ wọn ń lo ilé tó dára ló wà skul tó dára náà lọ wọ àwa tá a máa ń sáré tẹ̀lé wọn lẹ́yìn tó máa fún. a ti fẹ́ lọ bá màmá nìsín láti ṣe interview ráńpẹ́ pẹ̀lú wọn. ẹ máa bá wa lọ tí àbára ẹ̀ connect sí orí Facebook à á pè lórí WhatsApp báyìí náà láti lè gbọ́ ọ̀rọ̀ yẹn kékeré ẹ ṣe gan. Mr. Olayomi pè sí ẹ lè pè mí if there's any other thing to correct. Ẹ ṣe gan Odùduwà gbè wá àti gbogbo ẹ̀yin tẹ́ wo àtúntàtẹ̀ jáde gbogbo àgbáńlá ayé Odùduwà gbè wá gbogbo ẹ̀yin tẹ́ máa gbàdúrà fún ilé sí Ọ̀ṣun àyúnlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu ìfọ́kàn fi kọ́ mẹ́jọ lọ́nà gbogbo yín tẹ́ wà lókè òkun ẹ máa délé wá bá ọlọ́run àtàlàfíà ẹ máa kẹ́rù á ti wà ní Òṣogbo ní Ọ̀ṣun Òṣogbo láti wà gbogbo àdúrà tá a ṣe fún yín níbẹ̀ ní àná àti ní àárọ̀ àti ní ìdájí gbogbo ẹ̀ ló máa mọ yín kò sí ọmọ Yorùbá kankan tó máa sọnù kò sí ọmọ Yorùbá kankan tó máa kú àyúnlọ àyúbọ̀ lọ́wọ́ yẹnu ìfọ́kì kọ́ mẹ́jọ lọ́nà ajá kàlábà ìyá fa ẹ fún wọn nígbólóhùn gbogbo àwọn tó wà lójú àmọ́ lórí àtọ́nà ẹ bá mi fi ẹsẹ̀ fásitì gbogbo wọn kẹ́ ṣàdúrà fún wọn ẹ tó lọ bá màmá. gbogbo àwọn tó wà ní orí ìgbàgbọ́ Ọláyọ̀mí Kóìkì ìyá ẹ̀ ní yọ kú o àjọdá platform mi gbogbo tá à ń sọ̀dẹ̀ ìjọba ìjọba àdìbọ́bì kò ní sí wàhálà fún wa o àní fọmọ wa ṣe àní fọmọ ṣe ó ní ifá ọ̀làkàtà àbójú kàkàràkà bíi kèlèbì ìyàwó alẹ́ ẹ̀fẹ̀ ejò ní òfọmọ lẹ́yìn yàgàtà kó má má jẹ́ adé àkèrè nà ṣe tí ògbó gbogbo tí ò lẹ́gbẹ̀ẹ́ gbogbo láyé màrà púpọ̀ ọ̀rọ̀wọ̀ tàtàrà wọn púpọ̀ ọ̀rọ̀wọ̀ tàtàrà wọn ní púpọ̀ wọ́wọ́ o iṣẹ́ oríran mi ni mò ń ṣe o ọ̀nà ìdára sílẹ̀ fún mi ni mò ń sọ abuké ni mímì ń jẹ ní àgbálójú àràrá ni mímì ń jẹ ní àtìláyà o ẹ wọ̀wọ̀ kò dára mi ẹni bá lọ kẹ̀ fún àríjà odù ẹni tó bá lóun fẹ́ sọ pé òun fẹ́ fún wa àríjà kú o àríjà kúlà báà ní àgbọ̀n mi rè fún àríjà odù tó á tẹ̀ wọ̀n bá a bá pẹ̀lú àgbọ̀n yẹn kó lọ ó ní ọ̀yẹ̀kú méje ẹ̀kẹ́fà títí lórí ogbó pìrìpẹ́pìrìpẹ́ lómi ọkọ̀ ọ̀dà ó ní dídà lómi ọkọ̀ ọ̀dà lọ́kọ̀ kìí adíá fún Oòduà á tẹ̀wọ̀ ọ̀rọ̀ wọ́n ní kórúkọ yóò goróyè bàbá rẹ̀ bí òrúbọ yóò goróyè bàbá rẹ̀ ó rí bẹ́ẹ̀ ó jẹ bẹ́ẹ̀ lọ́lá ẹlẹ́dìmọ̀ rẹ̀ á bá àṣẹ. ẹ fún wa ní àdúrà mùsùlùmí náà àti ìgbàgbọ́ yìí ẹ bá wa ṣe ẹ fún wa ní sí Mohammed ẹ fún wa ní àdúrà mùsùlùmí àti ìgbàgbọ́ kíkọ́ ẹyọ kan lọ́kọ́. Ọlọ́mọdé ayọ̀. إن أعطيناك الكوثر فصل ربك وانحر إن شانئك الأبتر. Okay, network location 9.
I think we've been able to get so much. Ó sì níbi tí wọ́n ń lọ, tó bá débi tó ń lọ, wá pè wá padà. I think is the setting that we will deal with on the Facebook. I will not focus too much on that. If anybody's having problem, do come on YouTube and you can continue with the broadcast. Once again, a very good morning. If you've just joined us, welcome to another part 94. The question we're asking this morning is, and I believe there was a call that came through within the process when we were live. Let's go back to that call. I think Oshatola called us. So let's go back to Oshatola. Okay. She'll probably call back. Once again, good morning, welcome, good afternoon, good night, depending on what part of the world you're watching us from. We have another caller from London. Yes, live, yes. Dúpẹ́ torí pé ibi tó ti ràn wá lọ́wọ́ bọ̀, ibi tó ràn wá lọ́wọ́ dé àti ibi tó ràn wá lọ́wọ́ lọ láti gba ilẹ̀ Odùduwà àdúpẹ́. Lálàkọ̀ọ́kọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé gbogbo kìíní ìtìjà fún wa tẹ̀ ń ṣe bíi frontliner fún wa mo dúpẹ́ lọ́wọ́ yín iṣẹ́ tẹ̀ ń ṣe. Òmíràn yìí kò ní sú yín lágbára ṣe Èdùmàrè. Ẹ sọ̀rọ̀ kan tó láì kí a tó wo fídíò yìí. Mo kọ́kọ́ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó lọ ṣiṣẹ́ yẹn. Wọ́n wà ní Òṣogbo. Wọ́n fi ilé àtọ̀nà wọn sílẹ̀. Wọ́n fi àwọn ọmọlẹ̀, wọ́n fi ọkọ, wọ́n fi aya lẹ̀. Wọ́n lọ ṣiṣẹ́. That is ẹ̀rí báyìí ṣe ń sọ̀rọ̀. Ẹ tún fi action sí. Kẹ́rí tá a bá ní wọ́n sọ̀rọ̀. Wọ́n mí pé ọ̀rọ̀ ń pọ̀ jù. But àsìkò ti tó láti take action. I am very very happy. Mo wà in fact iṣẹ́ tí wọ́n ṣe ń bẹ̀ yẹn. Ó ti ní ìdánilójú pé a ti rí Odùduwà àgbà. Kẹ́rí iṣẹ́ tá a bá sọ̀rọ̀ tá a bá tún fi ṣẹ́ sí bóyá adáwó ni o it goes a long way. Bóyá mú àìjíà kan wá ni o it goes a long way. Bàbá Kóìkì níjọ́ ìjẹta ẹ lọ sí area London ẹ lọ free flyers owó náà ti ṣe bẹ́ẹ̀ printed ẹ tún dìde ẹ tún lọ. It is not only about talking. We just need to encourage ourselves. Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká fi aṣọ tì í. Ní ti owó ọ̀fẹ́ kọ́ ni àwọn tó rìnrìn àjò lọ. Wọ́n máa dé sí òtẹ́ẹ̀lì àwọn èèyàn ló máa sanwó bó ṣe jẹ́ àwọn èèyàn máa rí. Ìtọ́ àìsàn ni pé àkábà máa kàn pé jù. Ẹ jẹ́ kí ẹ̀rọ kọ̀ọ̀kan jẹ́ wa tó bá pé tòótọ́ àwà sí sí ẹ̀ nípa Odùduwà yìí. Bí àfẹ́ kí ìyá máa jà àwọn arúgbó wa wọ́n ṣe sọ ebi ń pa àwọn arúgbó wura tó yẹ kó rí bẹ́ẹ̀ àtàwọn ọ̀dọ́ wa àtàwọn ọmọdé ẹ̀ṣẹ̀ bí. We need to talk and take action at the same time. Àfẹ́kọ́rọ̀ pọ̀ jù àwọn tó ti ń sọ̀rọ̀ ẹjọ́ máa sọ àwọn yòókù náà ká dìde. Bọ́bá ti ní kọ́ dá owó a máa ń fi sẹ́yìn. Owó láti ṣe àrùsẹ́yìn kò bá jẹ́ 1p. Yàda gbogbo àjọ it goes a long way. Ká máa fi achieve ẹ̀. Ẹ jẹ́ ká encourage ara wa. Bọ́bá ní wọ́n sọ̀rọ̀ ní ìpè kan máa sọ̀rọ̀ but with action even prayer with action ló máa ń ṣiṣẹ́. Àsìkò ti tó Ọlọ́run ló ti design time yìí fún wa so we have to do it. Ká tún dúpẹ́ lọ́wọ́ àwọn tó lọ ṣiṣẹ́ yẹn tó lè ń ṣe lọ́wọ́ òjò rọ̀ látàgbọ́ náà sì sẹ́yìn àmọ́ Ọlọ́run á pín wọn ní èrè dáadáa àti gbogbo àwọn yòókù náà. Ọ̀rọ̀ yóò jù bẹ́ẹ̀ jẹ́ ká encourage ara wa. Ọlọ́run yóò ti gbòdúdú àpò aláṣẹ Èdùmàrè. Kò sí ẹ̀dákẹ́dá kan tàbí ní obìnrin tàbí tàgbé lára obìnrin jáde tó lè máa jíṣẹ́ Olúwa dúró. Iṣẹ́ Ọlọ́run lè lè kó ṣe sí wa. Ọlọ́run ló ti ní àsìkò ti tó ká dìde lọ ká lọ sílẹ̀ lórí bá ẹ̀jẹ̀ kú iṣẹ́ náà àdúpẹ́ tàbí well with us. Amen in Jesus' name. Thank you very much. Welcome again. If you've just joined us, we are doing so much. Bá ṣe ń ṣe broadcast yìí ó ń lọ lórí MixLR. MixLR is just like an audio version where you can be able to see. Let me see if I can show you that. Let me change. I know we are having some
technicality, all that we will solve on the Facebook, but +447594. So okay, I'm gonna have to come out of the broadcast for just a few minutes. So what I'm gonna do is I will put on something while I will come out just for about a few minutes, because I need to pick up a call that is very, very urgent. So Marco play one of our normal audio. So let me look for that, and then that will keep us going until I'm back on the seat. Once again, quite a lot to still discuss, and then I'll say good morning, good afternoon, good night, depending on what part of the world tí ẹ ti ń wò wá. Orílẹ̀-èdè Adúró, ìyà yìí ti pọ̀ jù. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Torí mi lọ́wọ́ lọ́lọ́gún ọdún o, ọjọ́ kan ló ń tọ́ ń bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ ṣíwọ́ lẹ́yìn ọmọ. Orílẹ̀-èdè mi á dúró, torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire lárugẹ. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Odùduwà, ìyẹn Odùduwà Republic lè dúró. Ẹ ṣeun gan ni, ọlọ́dún tó mọ àrè á dì yín mú. Àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn. Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa ń fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí i wípé ìyà yìí pọ̀ tó bẹ́ẹ̀ tí à ń gbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a pè ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a pè ní tiwa yìí. Ikú ìyà, ikú ẹ̀sín, ìpakúpa ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ ó wá dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹgun? Ṣé ó dára bí kí ọmọ aláṣọ kí ó máa wọ àkísà? Ǹjẹ́ ó sunwọ̀n kí ọmọ onílé kí ó máa gbé ẹ̀yìn odi? Ẹ jẹ́ kí a rò ó, kí a má bàa fi ohun tí a fẹ́ jẹ bà ohun tí a fẹ́ jẹ jẹ́. Kí a má ta ara wa dànù, kí iṣẹ́ àwọn baba ńlá wa tí ó ti lọ ó má bàa parun. Kí ìran wa
tí ó ń bọ̀ lẹ́yìn kí ó lè máa sọ nípa tiwa wípé a ṣe ìwọ̀n tí a lè ṣe. Ẹ jẹ́ kí a fi ara wa ṣe òṣùṣù ọwọ̀ kí a dira wa mú nítorí pé àìkọ́wọ́rìn ejò ní jẹ́ ọmọ ejò níyà. Bí ọ̀ká bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ àti òjòlá ń wọ́ ruru tẹ̀lé wọn lẹ́yìn, kò ní sí ẹ̀dá kan tí ó lè fi igi na ọmọ ejò kankan pa láàrin wọn. Ìṣẹ̀dá Yorùbá ni ó dára jù nínú ìwà àti ìṣe. Yorùbá ní àpọ́nlé, bẹ́ẹ̀ ni wọ́n ń bọ̀wọ̀ fún àgbà. Ìṣẹ̀dá tí ó ní ààtò ni ìṣẹ̀dá tí Elédùà fi Yorùbá ṣe. Bí ọkùnrin bá jí ní òwúrọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, a dọ̀bálẹ̀ gbalaja, a kí àwọn òbí rẹ̀. Bẹ́ẹ̀ ni bí ọmọbìnrin bá jí, a fi orókún méjèèjì kúnlẹ̀, a kí àwọn òbí rẹ̀. Àṣà tí ó wuyì ni àṣà wa, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ẹ jọ̀wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdí ètò yìí kí Odùduwà Republic ó lè dúró. Mò ń bẹ̀ yín ní orúkọ Olódùmarè. Mò ń bẹ̀ yín ní orúkọ àwọn baba ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́ takuntakun ṣáájú wa. Ẹ jẹ́ kí a fi inú kan ṣe é. Ẹ má jẹ́ kí a gba ìbọ̀dẹ̀ ti ara wa. Ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ fún alamí láàrin wa. Mo wá fẹ́ sọ ọ́ báyìí wípé tí a bá wá rí ẹnikẹ́ni nínú ìgbìmọ̀ yìí tí ó fẹ́ gba àbọ̀dẹ̀ tí ọmọ Yorùbá tàbí tí ó ń ṣe ojú àwọn ọ̀tá nínú ìgbìmọ̀ dídá Odùduwà Republic sílẹ̀, kírú ẹni báyìí ó rí ìjà Ṣàngó, ẹ máa pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ìjà Ṣànpọ̀nná, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó rí ti Ọbàtálá, ẹ pé àṣẹ. Àṣẹ. Kí ó wá rí ti Èṣù Ọ̀dàrà onílé oríta, ẹ pé àṣẹ. Àṣẹ. Ẹ jẹ́ ká fi inú kan ṣe, ẹ jẹ́ ká jìjà yìí tọkàntọkàn kí àwọn alálẹ̀ kó lè fi gbogbo ọwọ́ sí i, kí wọ́n lè fi gbogbo ọkàn wọn sí i, kí wọ́n lè bá wa rin ìrìn àjò náà láṣẹ Elédùmarè. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Orílẹ̀-èdè mi á dúró torí ìyà ayé ti pọ̀jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé. Okay. As we continue with the broadcast, that was Orílẹ̀-èdè wa á dúró. Thank you very much, those that are still with us and those watching. We're still on that same topic, and that is, what is the way forward? Every day that we are not doing a lot, we are literally, okay, I think we missed it. Okay, Shishwa Gatipu Akpada. Let's try and call him back again. Màmá ń bọ̀ níta ní ìṣe báyìí láti wá bá wa sọ̀rọ̀. Okay, they can get tripod. They can get tripod in 1 minute. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ mi dáadáa o. Loud and clear.
Hold on. Might be better because of sorry. Okay. We have a special interview coming all the way from Osun State, Osogbo. Stop music time playing. Sugar. Hello, Sugar. Hello. Hello. Hello, sir. Pause music to play in the background there or interfere. Yeah. Okay, I can stop it. Better. Okay. Sọ kọ́kọ́ sọ fún màmá pé wọ́n ń wò wọ́n ní gbogbo àgbáyé ni a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n fún wa lásìkò tí wọ́n fẹ́ fi bá wa sọ̀rọ̀. Àwọn náà ń gbọ́ yín báyìí. Ẹ káàárọ̀ mà. Wọ́n kì í yà á yẹ dáhùn ní ẹ̀ka rẹ̀. Gbogbo ọmọ Yorùbá ló ń kí lágbàáyé. Orúkọ tèmi a máa jẹ́ orúkọ mi ń jẹ́ Ọláyọmí Kóìkì láti ìlú London. A dúpẹ́ fọ́lọ́ màmá. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀. Ẹ ṣàdúrà fún ọ. Ẹ kú ọjọ́ àná o. Àwa ni ẹ mà. Àṣẹ mi o. Àṣẹ Èdùmàrè. Àṣírí yóò bò. Àṣẹ Èdùmàrè. Ọkọ ọba, àjọ ọba, èmi kan lẹ́sẹ̀ o. Àṣẹ Èdùmàrè màmá. Èmi náà dàgbà. Àmín. Ẹ jẹ ọmọ yín o. Àmín. Ẹ lọ́pọ̀ ẹ ṣàánú o. Àrùn jẹjẹ o. Àrùn kan jẹ o. Ibi ń para. Ìṣòwò ìlú o. Àrùn owó. Ọtí àdúrà ni. Ẹ máa tàdúrà. Arúgbó ni mí wò ló ń jẹjẹ. Èmi tí ń bá ń sọ ọ̀rọ̀ tó ẹgbẹ́ ọ̀pẹ ìgbàlú mi o. Arúgbó ni mo pè ní kan. Ògbó Ọlọ́run ń lò. Àwọn ọmọ tẹ́sí tọ́jú mi mo rówó gbà. Mo ló ń jẹjẹ ọjọ́ pẹ̀lú náà jẹjẹ ọmọ ẹ̀sà náà. Ẹ bá fún ẹni ní owó yìí o. Tí wọ́n fi tọ́jú mi o. Ẹ̀yin náà dàgbà o. Àmín. Ìgbà tí ò ní kárí o. Àmín. Ọ̀pọ̀ àlójúwà ilẹ̀ Oòduà. Ẹ bá fẹ́ fún àìlókòtò ìṣòro òmìnira. Òmìnira dákun ẹ bá fà. Àgbàlagbà ní òjú náà. Ìwé ògbó ni ń lò. Ẹ jẹ́ kí màmá sọ máìkì wọn. Ẹ fi màmá sílẹ̀. Gbọ́ngàn ní Òṣogbo, a fẹ́ gba òmìnira wa. Ẹ dákun ẹ fún àrò. Ẹ jẹ́ Ẹ̀yin bá ní orí náà ní dúdú nípa ní ọ̀rẹ́ náà. Gbogbo àgbáyé ló ń wò yín báyìí màmá mi. Àbá ẹni rẹ̀ gbọ́ sí o. Ẹ ṣàánú mi o. Ẹ jẹ́ ká Ṣọ̀gá. O ní láti anchor interview yẹn so that àwọn máa gbọ́ níbí báyìí. Wàá máa béèrè ìbéèrè lọ́wọ́ màmá ni màmá máa dá wa lóhùn. Mo fẹ́ béèrè lọ, mi fẹ́ rush wọn náà ni. Màmá fẹ́ máa sọ nípa máa control wọn sì máa béèrè wọn lọ́wọ́. Màmá mi. Àwa láti iṣẹ́ pé máa gbọ́ láti àpọ̀tọ́lá láti iṣẹ́ Quake Media ní ìlú Òkun tí àwa jẹ́ aṣojú ní orílẹ̀-èdè location 9 Nàìjíríà. Nípa táwọn láti rí bá àwọn àgbà ní ìlú pé a gbọ́ pé èyí ní àgbàlagbà àdúgbò.
ẹjọ́ kí ni orúkọ àdúgbò àgbélé ìtawà ẹ sọ̀rọ̀ sí màmá mi. Ilé agbọ́ba mú ni kí ni orúkọ yín màmá mi. Ṣàkúrásì. Ẹ máa tó bí ọmọ ilẹ̀ máa tó màmá mi tó fi pé ìrìn jọ. Ẹ máa tó bí ọmọ tó kìlò. Màmá ọmọ ọdún 105 ẹjọ́ ẹ̀yìn bàbá mi jẹ́ ẹgbẹ́ yìí sọ́nà ẹ̀rọ mi tó máa bẹ̀rẹ̀ 105 márùn-ún lé ní ọgọ́rùn-ún ni màmá tí à ń bá sọ̀rọ̀ pẹ̀lú kọ̀díṣọ̀n wọn bẹ́ẹ̀ náà rí nǹkan tààrà bọ̀ ojú inú ni wọ́n fi ń ríran nìyá ń lò. A ti bá wọn sọ wọ́n ti bá wọn sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú ilé àfẹ́ jẹ́ kí wọ́n wà sílẹ̀ lórí ọ̀rọ̀ Odùduwà nígbà tí a bá ti wọn lánàá wọ́n sọ pé tí àwọn bá gba Odùduwà ara máa tu gbogbo ara lé atu ara oko àwọn tó jẹ́ àgbàlagbà àwọn arí oúnjẹ jẹ ẹbí tí máa wọ òkè fún wọn nítorí náà wọ́n ṣe ní pé ká padà wá sọ́dọ̀ wọn ní àárọ̀ yìí báwọn fẹ́ bá gbogbo àwọn ọmọ káàárọ̀ jíire sọ̀rọ̀ láti lè sọwọ́ papọ̀ láti lè fìmọ̀ ṣọ̀kan àti láti lè gbára wa kúrò ní oko ẹrú amúnisìn tí àwọn ìjọba wa tó yẹ kó máa fún àwọn ìyá arúgbó báyìí ní oúnjẹ ní àárọ̀ lọ́sàn-án lálẹ́ aṣọ tó máa wọ̀ kó máa rà sí wọn lọ́rùn gbogbo nǹkan báyìí lẹ́kọ́ máa ṣe kọ màmá ní kò sí kankan tó ṣe fún wọn tẹ̀sí gbọ́ òní màmá sọ àwọn nínú ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ ní àná tí a wá ní mò ń sábà ti máa fún wọn máa sọ fún yín báyìí tó màmá mi gbogbo àgbáyé lọ́wọ́ àgbáyé àdánẹ́mà àwọn ọmọ yìí kankan yìí wọ́n fẹ́ jẹ́ kí ẹ fi fún àwọn àtúntẹ́ fi ṣàdúrà ẹ kò ṣe àdúrà fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀ kí a gba ilẹ̀ Odùduwà wa ní ojú ayé níkẹ́ tó lọ kí lọ́la tó mọ́ kí a gba ilẹ̀ Odùduwà wa ká kúrò nínú oko ẹrú ó yẹ kí ìyá jà ọmọ Yorùbá mọ́. Ẹ bá mi gbọ́ òṣèlú ẹni bá ọ̀sán kan gbóhùn yẹn. Wọ́n ní ẹ ṣàdúrà fún gbogbo àwọn Oòduà àwọn ọmọ Yorùbá Oòduà kí Haúsá má jọba lórí wa kí Fúlàní má jọba lórí wa kí gbogbo ilẹ̀ Oòduà ó rọ̀ wá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ká má jìyà. Waiting for Perry. I will switch kúrò ní ìtàn ló ẹ̀ because that one is not popping up very well. Ọ̀rọ̀ ní ìbàdàn ẹ̀ mo ní gbá mo ní àbọ̀ àná mo ń fi òye ni mo fi ń lò. Ojú nǹkan ẹ má bínú ẹ̀ tẹ́ ń gbọ́ wa. Àmọ́ mo fẹ́ kí wọ́n Olúwa gbogbo àwọn tí wọ́n ń tọ́jú mi lọ́tún lósì kọ́lọ̀ má fi ìyà jẹ wá. Àmín. Olódùmarè má fi ìyà jẹ wá. Àmín. Gbogbo ibi tí wọ́n bá ń rè afẹ́gbà ilẹ̀ ìgbà Bluetooth mode heavy on. ilẹ̀ Oòduà afẹ́gbà. Ẹ fún wa ní láyọ̀ kẹ́ ẹ fún wa tìdùnnú tìdùnnú. Àṣẹ. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú. Ìyá ń jà. Àárín nǹkan jẹ àwàyà arúgbó ni. Èmi kí n bá Paired. Ṣé ẹ̀ ń rí wa wò? Nínú àwọn tí ẹ ń tọ́jú mi gbogbo kò sí owó lọ́wọ́ wọn. Ẹ dákun ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ má jẹ ìjìyà kú. Ẹ ṣàánú mi ilẹ̀ Oòduà ni ẹ ṣàánú mi ẹ fún mi. Ẹ sílẹ̀kùn rẹ̀ fún mi. Ẹ má ṣọ̀kò bàjẹ́ lù mí. Ẹ ṣàánú mi ìwọ ọba Olúwa. Mo ń pè ọ́ ní mo rínà rí ọ o. Ilẹ̀ Oòduà ilẹ̀ Yorùbá kàkà. Mo ń pè ọ́ ní mo rínà rí ọ o. Mo ń pè ọ́ ní ìwọ ọba Olúwa ilẹ̀ Oòduà. Ẹ bá wà. Ẹ ṣàánú mi. Ẹ lànà rè kàn mí. Ẹ lànà rè kàn mí. Àṣẹ àti gbogbo àwọn ọmọ wa ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ gbọ́ àwọn ọmọ ilẹ̀ gbogbo ilẹ̀. Àwọn ọmọ àjọba ìgbẹ́ yìí kẹ́ ẹ fún wa ní gbogbo
ọmọ ilẹ̀ Oòduà kẹ́ ẹ fún wa ẹjọ́ ẹ dákun ẹ̀yin náà dàgbà o kò ní hun yín o kò ní hun yín o Ọ̀ṣun Òṣogbo ò ní jẹ́ òhun yín Yárò ò ní jẹ́ òhun yín Òṣòṣò ò ní jẹ́ òhun yín gbogbo ọ̀nà tẹ́ ẹ bá gbà ọjọ́ ní àjẹ o ọjọ́ ní àjẹ o ìbànújẹ́ ò ní wọlé wa ẹsẹ̀ burúkú ò ní wọlé o lágbára yọ Ọlọ́run lágbára yọ ànábì ẹ ní fojú sunkún ọmọ o gbogbo yílẹ̀ ní láyé o àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà ẹ ní jìyà ayé o ẹ ní jìyà ayé o Ọ̀ṣun Òṣogbo ò ní jẹ́ jìyà ayé Yárò ò ní jẹ́ jìyà ayé ilẹ̀ Oòduà ò ní jẹ́ jìyà ayé ilẹ̀ Oòduà ò ní jẹ́ jìyà ayé o gbogbo ilẹ̀ ní láyé o àti kékeré àti àgbàlagbà Oòduà ó tẹ̀lé lẹ́yìn Oòduà ó tẹ̀lé lẹ́yìn Oòduà ó tẹ̀lé lẹ́yìn ẹ̀yin láre o ẹ̀yin lẹ́ẹ̀jẹ̀jàdò ní jẹ́rí ẹ ṣe ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa jákèjádò gbogbo àgbáyé ìyá wa a ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ wọ́n dẹ̀ ti ṣàdúrà fún wa a ní láti máa fún wọn ní wàhálà nítorí pé ipò àgbà tí wọ́n wà ọ̀rọ̀ yẹn yé wọn bọ̀ ẹ mọ̀ nínú ẹ̀ sọ pé tí àgbà bá ti wà títí àgbà náà wọ́n máa padà di ọmọdé ni ẹni pé màmá ara wọn dá sámsám màá rọ gbogbo wa táwọn wò wá ẹ jẹ́ ká dá màmá wa lọ́lá. So Mr. Ọláyọmí mo ti àndó iṣẹ́ yẹn lé lọ kó tó di pé máa rántọ̀ ẹni pépé lọ màmá àdáwọn àní tó yọ àníyọ. Ọtí àdúrà tí màmá rà fún wa pé ká fi ṣàdúrà fún gbogbo ara dé òun ni eléyìí nítorí pé ọdún ìṣẹ̀ṣe wọ́n ti fi ṣàdúrà fún wa wọ́n ti ṣẹ̀rí lé wa lórí àtẹ̀yìn tẹ́ ń wà lójú amóhùnmáwòrán àbí lójú afọ́nrán Facebook yìí wọ́n ti ṣàdúrà fún gbogbo wa so ẹ jẹ́ káwọn náà ká dá màmá ní ọlá. tó ẹ ṣe gan ẹ̀yin tí ẹ ń bá wa ṣètò ní Òṣogbo a dúpẹ́ lọ́wọ́ màmá Ọlọ́run túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí màmá láìpẹ́ láì jìnnà gbogbo ohun tí à ń gbé létò Elédùà á jẹ́ kí ó bọ́ sí ní kíákíá ara ìta ń sọ fún ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo àgbáyé ẹ rí nísìnyí pé màmá sọ pé 105 years ni àwọn ara sì le kókókó Ọlọ́run túbọ̀ wá jẹ́ kí kó lọ́rọ̀ ẹ̀mí màmá tá a bá ń sọ pé Nàìjíríà ṣe rí nísìnyí pé màmá báyìí nísìnyí bíá ni gọ́vnà mọ̀ bóyá màmá ṣì wà níbi tó wà yẹn débi pé federal government ìyẹn la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pé what is the way forward ṣé a kò máa sọ ni àbí a ní gbé action lé lórí action òun ni ìtàfigbé àwọn èèyàn dìde ṣé Mr. Lawal wà níbí yẹn pẹ̀lú yín. ẹ já bá Mr. Lawal sọ̀rọ̀ kó brief wa nípa ohun tó ṣẹlẹ̀ lánàá. Ọ̀yá Mr. Lawal ẹ lọ bá wọn sọ̀rọ̀ níwájú náà. Àwọn ni Mr. Lawal sọ̀rọ̀. Orúkọ mi ni Mr. Lawal. Ẹ sọ̀rọ̀ sókè. Orúkọ mi ni Mr. Lawal. A dúpẹ́ pẹ̀lú gbogbo Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Oòduà bàbá wa Tẹ̀wọ̀nrọ̀ nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ìrìn àjò tá a rìn lánàá. Wọ́n dúró tì wá,
wàhálà kò sí kankan ọlọ́pàá ò dì sọ́ọ̀kù wa nínú fúláyà tá à ń pín lánàá àwọn ọlọ́pàá tó ń gbà lọ́wọ́ wa ní kọ́ńtù àdìgbò papọ̀. Àwa bẹ gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá tó wà káàkiri àgbáńlá ayé ẹ dákun ẹja fọwọ́sowọ́pọ̀ ẹja múra. Ní dáńdé ó ti bọ́ sí ẹ mọ̀jà kó ìrẹ̀wẹ̀sì ọkàn inú àwọn èèyàn kan ń dùn ní bá a ṣe débẹ̀ ní àná afọkùnrin àtobìnrin wọ́n tẹ́wọ́ gbà wá wọ́n bá a fọwọ́sowọ́pọ̀ ó wá tún rọ gbogbo àwọn ọmọ Odùduwà tá a wà ní ìlú amúnisìn lókèsàn 419 lókèsàn 9 ẹja dìde ẹja fìmọ̀ ṣọ̀kan. Okay, network. Ẹja tún pè wọ́n padà. Once again, a kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹja wo bí a tún get wọn padà. At least ó tẹ̀. Àwọn tó nílé ayé wọ́n ti ń sí agbanipa òde ọ̀run ó pa á. Àwọn ìyá mi àgbà wọ́n ń bẹ ní òde ìsàlàyé ó bẹ̀jẹ̀ rẹ̀ wò. Ògún lága ayé ló bẹ̀jẹ̀ rẹ̀ wò. Ogun ẹnikẹ́ni tó bá gbé ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Odùduwà àtàgbé ló ń gbé wá òṣèlú nígbà àjàngbara fún ọmọ Yorùbá. Lábẹ́ àbúrẹ́là Yorùbá World Congress tó wá lọ ń gbowó lọ́wọ́ olóṣèlú lẹ́yìn tó ń forúkọ wa tó lọ bí ìlú jìbìtì. Ilẹ̀ Yorùbá yìí pa Ògún láká ayé bẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Gbogbo ilé ifá tó bá ní lára bí òmọ́ ifá fún alára rẹ̀ á kóra rẹ̀ kúrò lára rẹ̀. Bàbá owó ojú àtẹ̀wọ̀n ọ̀rọ̀ nífẹ̀ẹ́ wó kì í ṣe. Mọ́remí àjàdóró. Ìyá ó bínú sí ó bínú sí. Àwa sí lọ́dọ̀ ìyá wa Mrs. Zaboratu. Àwọn sọ́dọ̀ wọn lánàá wọ́n ṣàdúrà fún wa nẹ́tíwọ́ọ̀kì yẹn ní location 9 ó sì sọ́ọ̀bù wa gan láti lóòjò yẹn pọ̀. Àwọn á ní pé ká padà wá láàárọ̀ ẹ̀ níbi wá ṣàdúrà fún gbogbo ọmọ Yorùbá pátápátá pẹ̀lú nǹkan tá à ń lé. Yàtọ̀ fi yé wa wípé ní ó ti bọ́ sí láfọ̀kàn wa balẹ̀ ó ti bọ́ sí ẹ dákun ẹ má jà á bẹ̀rù àgbẹ̀bọ̀ lọ́wọ́ àgbàdá lọ́wọ́ ẹ jẹ́ ká jáde ní October 4th ẹ jẹ́ ká jáde ní Ọ̀ṣun ní Lóǹdó ní Èkìtì ní Kwara ní Ògùn ní Ọ̀yọ́ ní ẹ jẹ́ ká jáde ẹ já fẹ̀hónú wa àti lára ìlú amúnisìn ẹja gbara wálẹ̀ lóko ẹrú Odùduwà pè wá o ọ̀nà wa ti là ọ̀nà ilẹ̀ Oòduà ti là ẹja fọwọ́sowọ́pọ̀ o Odùduwà pè wá o. Ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu Mr. Lawan tí ó jẹ́ alákòóso ti Òṣogbo tí a wà yẹn. Ìjọba wa ò tẹ̀lé mọ́ tán ní fóònù yẹn látẹ̀. Ìyá afẹ́ nǹkan tí ẹ bá ní láti sọ ní ọ̀dọ̀ màmá ẹ bá wa sọ. Okay, yeah. Ní ṣókí 3 times. Wọ́n kọ́ ti tèmi ní ìdájọ́ ọ̀dà tìmẹ̀ bí egbò yẹn wọ̀n ní ìyá nípa. Àwa láti ìyá yìí ó pẹ́ tí o ti máa ń mọ̀ wọ́n. Mo máa ń fi wọn tọrọ. Ẹlẹ́mìí gígùn bí ọ̀pẹ̀ tó. Ẹlẹ́mìí gígùn bí ọ̀pẹ̀ tó. Wọ́n kàn fi 105 yẹn tó 130. Wọ́n kàn mọ́mọ́ lo 105 yẹn.
wọ́n dẹ̀ ti gbàdúrà fún wa á dẹ̀ gbàgbọ́ pé gbogbo ẹ̀ máa ṣe ṣe. So àwọn mùsùlùmí àwọn kìrìsìtẹ́nì àtàwọn ẹlẹ́sìn àbáláyé a ti wà ní Ifẹ̀ gbogbo nǹkan tó yẹ ká ṣe ní ti Ifẹ̀ oníkálukú náà la ṣe. Ipò á dẹ̀ dùn nígbà tí a dé Ọ̀ṣun Òṣogbo lánàá. Wọ́n ní àwùjọ àríwọ̀ là ń gbọ́ mọ́tò. Ìbá mi bá wọ ọjà gbogbo ayé ní pé wò ó. Wọ́n wo ọ̀wọ́ iṣẹ́ ta gbé dání pé kì í ṣe iṣẹ́ òkùnkùn. Wọ́n rí wípé ìmọ́lẹ̀ la gbé dání. À ń polówó òmìnira fún wọn, kò sẹ́ni tí ò fẹ́ gba òmìnira. Elédùmarè ó bá wa sí wọn létí. Wọ́n ní ká dìde bá túbọ̀ lẹ́gbẹ̀ẹ́ iye rẹ̀ á sọ ni. Iye gbogbo wọn sọ lánàá o, àfi bí ẹni pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ wà tá a bá débẹ̀. Gbogbo àwọn ikọ̀ Oòduà tọkàntọkàn tí a jọ lọ fi ṣẹ́ lánàá, wọ́n ti ṣiṣẹ́ kárakára. Gbogbo àwọn tó kù náà ráyè wá náà, wọ́n náà ti ṣiṣẹ́ kárakára. Àwọn kan gbà àwẹ̀, àwọn kan wà lórí òkè, àwọn kan yọná fílà àtàwọn mùsùlùmí. Àwa náà ṣe ẹbọ àṣetìtù, abọ ifá, abọ èṣù ọ̀dàrà. Onílé oríta láàárọ̀ ìyọkùn gbogbo wọn pé torí ìjà àbọ̀ àṣe gbogbo ẹ̀. A dẹ̀ béèrè owó láàrin ara wa àti ìrànlọ́wọ́ bàbá wa Ọláyọ̀mí Kóìkí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú èèyàn tí ẹ jẹ́. A dúpẹ́ nítorí pé ẹ trọ́ọ̀sì wa. Àwọn kan wọn trọ́ọ̀sì wa. Ṣùgbọ́n ẹ finú kan bá wa lò, ẹ mọ̀ wá rí. Ẹ bẹ̀ rí pé àwọn yìí they are like mine. Ẹ trọ́ọ̀sì wa gbogbo ibi tá a ló sell. Iná ọ̀dẹ̀ sanwó sell. A jẹun, a ṣe gbogbo ẹ̀. Inú wa dùn sí. A dúpẹ́ lọ́wọ́ pásítọ̀ wa bàbá Ìlárá, bàbá Ọ̀sùn. A dúpẹ́ lọ́wọ́ bàbá Ìsàlàwàn. A dúpẹ́ lọ́wọ́ Olúṣọ̀gá. A dúpẹ́ lọ́wọ́ Collins. A dúpẹ́ lọ́wọ́ Saheed ọ̀rọ̀ Ọlọ́run. Mr. Káyọ̀dé. A dúpẹ́ lọ́wọ́ àfáà wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Láyé Kojú Ẹ̀bọra tí ń gbé omi mo kóre yèyé sọ̀tún. Kóre yèyé o, omi o, ọ̀tá o, ọ̀ṣù o. Mo dúpẹ́ lọ́wọ́ yèyé ọ̀sìn pèmí àgbégbèdè mi. Wọ́n túra ìgan fún wa ni. Mo forí balẹ̀ fún ifá orí mi rèé o. Mo yè bọ irú, mo yè bọ rè, mo yè bọ ṣíṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olómi lódò nípasẹ̀ ìyá wa ọ̀sìn pèmí láti Ilé Ifẹ̀. Wọ́n wá, wọ́n ṣe gudugudu méje dàyà mẹ́fà. Ẹ ṣeun gan o, Elédùmarè á tì wá lẹ́yìn o. A ní fọmọ ṣé o, a ní fara wa ṣé o. Ó lójú odólójó fi ń gba ní ojú àwo làwo fi ń gbọ̀bẹ̀. Adéọ́fá Kíyọ̀dé, èyí tẹ́gbẹ́ ọ̀run rẹ̀ ò jẹ́ ó sinmi. Ó lẹ́gbẹ́ ayé mo bá ṣe mi ò bá tọ̀run ṣe. Ìsìnkú ọ̀run ẹgbẹ̀yìndà. Ìsìnkú ọ̀run apẹ̀yìndà lórí gbogbo wa. Apẹ̀yìndà lórí gbogbo wa. Àjẹ́ ara wa ṣé o. Àgbà ìfilé wa ṣé o. Tábà wá rí ẹnikẹ́ni tó fẹ́ sí ìdán hàn wá. Orí ìgbà ni wọ́n máa ń pa ẹnìkan kì í pàwọ́. Tábà wá rí ẹ̀dákẹ́dá tó náà fẹ́ sí ìdán hàn wá. Ó ní èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní ọ̀rẹ́. Alájọbí ní pàyè kan tó bá ṣe bí. Ó ní pé ẹni bá dalẹ̀ ò ní galẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ilẹ̀ ọ̀gẹ́lẹ́rẹ́. Àkókò yẹrẹ lápò ire. Bọ́mọ aláyé pẹ̀lẹ́ lápò. Ó máa gbé wọn mì láàyè. Ẹnikẹ́ni tó bá sọ wípé kíní pé kò ní bọ́ sí sẹ̀. Ìwọ tó bá ti mọ̀ wípé o ní kò ní bọ́ sí. Tètè ya change àbí kò yọra ẹ kúrò. Tí o bá wá ṣe ẹyẹ sẹ̀. Ó ní ọgbọ́n tí abaláwo bá fi ẹran bọ ifá. Inú àgbàrá ìjẹ lóbi ń sùn. Ọjọ́ tí mo gà bàtà fún kọ́kọ́ ṣàǹgó. Inú àgbàrá. Okay, we have a network problem. Let's call them again. Okay. We will continue with it as well. A very good morning once again, and welcome to another. Okay, I think they're coming back again. Okay, location 9. I'll just let them go. Once again, as we're back with the conversation, quite a lot to still discuss
think they're still trying to call. Nǹkan tí èmi kọ̀ fẹ́ tún dá gbogbo ara lé lójú ní ṣókí. Nǹkan tí kò bá mọ̀ ló máa ń mọ̀ lójú. Nǹkan tí a rí ní Ọ̀ṣun Òṣogbo lánàá, ó fún wa ní confidence pé Oòduà nation ó ti bọ́ sí. So gbogbo èèyàn tó bá ní bẹ̀rù, ẹ má bẹ̀rù wọn. Àwa tí wọ́n tún wá sílẹ̀ báyìí, a dẹ̀ rí. A rí nǹkan tó ṣẹlẹ̀ náà, wọ́n yọ̀ mọ́ wa ní, wọ́n yọ̀ mọ́ pé ṣe ló gbà wá lọ́wọ́ tẹ̀sẹ̀. In fact, ní àná ìjẹta ta wá sọ́dọ̀ màmá, màmá ṣe ọmọ àdúrà kan tó jẹ́ wípé ó tilẹ̀ ti rí bẹ́ẹ̀ kò dẹ̀ ní yí padà. Jésù Olúwa ni. Ẹ ṣé gan, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, Odùduwà á gbé gbogbo wa, ọkàn wa balẹ̀ o. Ètò ọmọ akéde ikú, ẹ̀yà máa kéde ẹyẹ. Gbogbo àwọn aláboyún tó fẹ́ rọbí ní lọ́wọ́lọ́wọ́ ní wákàtí àbí láyọ̀. Operation ní gbogbo lórí ayé níbọ̀dí wa, ọkàn wa máa balẹ̀. Ẹ ṣé gan o. Mr. Ọláyọmí, ó bá tó. Àkí gbogbo yín pátápátá, Ọlọ́run aṣọ yín padà lọ sí base yín, àtúmọ̀ sọ̀rọ̀ lẹ́yìn. Thank you very much, Olúṣọ̀gá. Ẹ bá kí màmá pé a máa fi nǹkan ránṣẹ́ sí màmá lẹ́yìn ètò. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan ni o. Màmá, a kí yín o. All right, ẹ jẹ́ àfihàn sílẹ̀. And that's okay then. All right, ẹ ṣé, Mama Retier. All right. That is our team communicating with us all the way in Oshogbo yesterday, and they're still there this morning. The line is open +4475 94050 as we continue with the broadcast from this end. October 1st, peaceful rally that is coming up. Do not worry yourself about what is happening on Facebook. Focus on the message here. Facebook is not our platform. It doesn't belong to us. Let us make use of what we have to get the message across. So the most important thing is, the more we are talking about Facebook, the more we are losing focus. So we have a caller. Egberanle. Right. Only 3 points to make. Go ahead. Topic to this topic important Danny. I want to let you know because ọgbọ́n wà nínú ọ̀rọ̀ sísọ. Ọgbọ́n wà nínú ọ̀rọ̀ sísọ. Kò sí ọ̀rọ̀ tó yẹ sọ tó dànù. Àwọn kan wà lẹ́yìn níbẹ̀. Mo fẹ́ kó advocate for asking. We need a lawyer, legal practitioner people to come on board. We need doctors to come on board. We need social workers to come on board. We need economics to come on board. We need agricultural people, professionals to come on board. We need accountants to come on board. We need all professional people to come on board. We need travel and tourism professional people to come on board. And we need more research to location 9. People that can go and talk to kings. People that can go and talk to pastors. People that can go and talk to our parts. Voluntary people. That fear of people like people that can go and talk to religious. People that can go and talk to headmasters in the schools. People that can go and talk to socialists. I need to go. People that can go and talk to landlord association in different locations in Nigeria. From Lagos to Kogi, voluntary people. We want you to advocate more for people to come on board. And we need money. People have to donate for logistics. Yes, we need people. You don't have to come up. Yorùbá ẹjẹ́ ká dìde a máa gba Odùduwà tí gbogbo wa bá fọwọ́sowọ́pọ̀ a máa gbà á níṣẹ́ ẹnu gbogbo wa ló máa kù bọ̀wọ̀ tí ẹnu àwọn tá a bá ń ṣe tẹnu wa bá kù àgbà fáwọn sọ̀rọ̀ òkú náà so o máa ní láti ṣiṣẹ́ takuntakun láti kígbe síta we need doctors to come on board we need accountants to come on board we need legal practitioners to come on board. We need all professional people to come on board.
so we can talk how to move Nigeria forward. For example, nínú ilé wa, òṣèlú kankan ò ní lọ́wọ́ láti ṣe campaign mọ́, we take the ministry for them. So nìyẹn kọ́kọ́ máa mú corruption kúrò. Nínú ilé wa, is forbidden to give money to voter or voter is giving money for politicians. So àwọn kan wà important gan. So we need these people to come about so we can sit down and discuss how to develop ourselves, how to move Nigeria forward. We need retire forces, retire soldiers, retire police. We need people that have been in police in this country that are retired or current ones to discuss how we can equip our police, how we can develop our police to standard of British police. Are you with me? Loud and clear. So please, you are doing a good job for us. So that is how we can move forward. That is how we can move forward. So we need to have a battle. We need people that know how to develop what we call regional development. Come actually, you understand? So we need professionals to come on board so we can start talking. So and that will make us more developed and we will move forward. Thanks for your work. I appreciate you. Thank you very much. Thank you very much. Plus 4475 9405079. Aniki Adawo, Aniki a support. But some people are doing their own best, while some people are sitting behind the fence and looking at maybe we are my bossy, we are bossy. But Oti bossy, Ubuntu consciousness is just the physical realm. Spiritual realm, Nigeria to break. See in your about anything, Nigeria will still not be Nigeria. Kuda kí gbogbo a máa ṣe nǹkan kan, ká kọ̀ jókòó ká máa sùn, ká máa jí. Nigeria ṣì máa break. But I'm just going to show us our poll. Láti bí ọ̀sẹ̀ bí méjì kan àbí mẹ́ta la ní kí I upgraded. But when people refuse to do the right thing, then what has happened now is we have reached the 10,000 that we are looking for, and we cannot move further anymore with it. Okay, let me just be playing something while I think I need to use another link. I set it up last night. Okay, what you're watching as well, we're live using the MixLR. I have said that already. When people think we will sit down on one platform, you're wasting your time. I am not going to waste my own time because people expect that we must be on Facebook and that is it. That is part of the action. We have asked people to open the Twitter account, go on Instagram. People know that we are live, but what they are doing is they want to sit on Facebook and they want us to be right on Facebook before they get the message. We haven't got that time. The workload that we have is bigger than so many things that people might not understand. So, Entobani MixLR, you can just type in Koiki Media. Bashe Live Tower by anything. We are still live on it. I have paid for it yesterday. For us, we have one person that is listening. The person doesn't have to be on Facebook. They don't have to be on Twitter, on YouTube. They can have this and be listening without any. The only thing is they won't be able to see my face. But what our people are waiting for, you can see the number on YouTube. Because people are waiting on Facebook. They are lazy. Rather than look for us on other platforms, but they want to sit down on Facebook and let me come on Facebook and deliver the message to them. And now I haven't got that time because we have a lot of work to do. So that is the MixLR. It's giving us 3 hours on a go. At the moment, we've done 2 hours. After 3 hours, it will stop. But it can also be upgraded that it will give us more timeline. But I wanted to show us our
poll. Our poll has now reached 10,000, and nobody can do anything anymore on that poll. You cannot add any more number to it because that 10,000 is what we paid for. I have been shouting for 3 weeks, more than 4 weeks. We could not get £312 to upgrade it. Now we have gone to 10,000. Nothing is going to happen anymore. And but I want to bring it onto the screen so that every one of us can see what I'm talking about. Are we serious? Are we going to get this Oduduwa? Yes, we will get it. Spiritually, it's done. It's just from the physical realm. Physical realm. Spiritually, we have achieved it. And I want to more, one more. But ento mo lo si wo pe se oro Oduduwa te nso yi so ma bo si ó ti ṣe already. But àwa ni ká wá jẹ́ kí n tá ń ṣe ká mọ tá ń ṣe fúnra wa. Let me close the LR. Okay, this page is not coming up. Maybe because I didn't get it right. I thought I had it prepared yesterday, but sometimes, as you know, maybe I did not save it. So, but I'll pop it up in a minute. So let me just give us some kind of background so that we can continue. Bear with me. The screen is going blank for those watching on YouTube, but it will be back again in a minute. Oduduwa, Oduduwa, Oduduwa. Gbogbo ọmọ Oduduwa nílé lóko àti lẹ́yìn odi. Àsìkò tó láti gba òmìnira kúrò lọ́wọ́ orílẹ̀-èdè amúnisìn. Ẹ jẹ́ parapọ̀ láti gba òmìnira ilẹ̀ wa tí í ṣe ilẹ̀ Oduduwa. Gbogbo wa pátá ẹ já lọ sórí ìkànnì Telegram àti WhatsApp tiwa ìyẹn Oduduwa petition and poll láti dìbò àti láti fọwọ́ sí ìwé wípé ọmọ Oduduwa ni mí tí mo sì ń fẹ́ òmìnira orílẹ̀-èdè Oduduwa. Ẹ rántí pé àjò ò lè dàbí ilé o, ká parapọ̀ ká gba òmìnira ilẹ̀ wa ló tọ́. Èyí ò láwó lọ rárá o. Fún àlàyé síwájú sí i, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí WhatsApp nọ́mbà yìí 09030743410 lẹ́ẹ̀kan sí 09030743410 tàbí 08189151474 ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí 08189151474 ìṣọ̀kan Oòduà tèmi tìrẹ ni. Ẹ dákun pín wá o, ẹ dákun pín wá o, àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wá, ẹ dákun pín wá, àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Oduduwa nation làwa fẹ́ o. Ẹ dákun pín wá o, ẹ dákun pín wá o, àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Ẹ dákun pín wá, ẹ dákun pín wá, àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yìí mọ́. Oduduwa nation làwa fẹ́ o. Àní bàbá sọ̀bẹ sókè nígbàgbà ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀. Ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yé onílé bẹ́ẹ̀ ló yé àlejò. Ìlú Nàìjíríà tí ènìyàn tó ń gradúrètì tó ti ń fi pálí NYSC ṣiṣẹ́ ọ̀kadà. Ìlú Nàìjíríà tá a ti ń ṣiṣẹ́ bí irin tá à ń dìjọ ìrírí. Ìlú Nàìjíríà táwọn olórí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ káwọn máa gbẹ̀. Hello. Hello. Yeah, Carl. Ẹ dàrọ. Kí ni fídíò tí mo sọ yẹn? Send them. Yeah. More live lórí broadcast. Okay. Later. All right. Sorry. Second.
ìjọba àwa ara wa ìlú Nàìjíríà tó ṣe wípé parasitamọ́ọ̀ ló kéré jù kò sí nílé ìwòsàn wa ìlú Nàìjíríà tó ṣe wípé báwo bá sàbẹ̀tẹ́lẹ̀ kò sóhun tá a lè rí mú kò sóhun tá a lè rí gbà kò sóhun tó máa jẹ́ tiwa. Ṣé ìlú rèé ìlú Nàìjíríà tó ṣe wípé bó bá mọ̀ èèyàn wọn ò lè gbà ẹ́ síṣẹ́ tó bá wá jẹ́ olóbìnrin ni tó jẹ́ ọlọ́mọge àbí kí wọ́n bá a sùn kó tó di wípé wọ́n gbà á síṣẹ́ nílùú Nàìjíríà o tó bá wá jẹ́ pé ọkùnrin ń kọ́ padà wá lẹ́nu padà wá lọ́la ni wọ́n máa bọ̀rọ̀ rẹ̀ ṣe wọn ní bó bá sú lámarin abókùn sílé rẹ̀. Ìlú Nàìjíríà ní mo torí tí wọ́n ti ń fi ìjọba ṣe family rotation bí bàbá bá darí kan àtúgbò fún ọmọ adarí kan àtúgbò fún ọmọ èyí ní gbogbo ọmọ òjò àárò papọ̀ tí wọ́n fi wò wípé ilé ti kó lọ a nílò láti gbòmìnira ẹ tú wa sílẹ̀ ẹ jẹ́ ká máa lọ. Ẹ dákun ẹ pé wá o ẹ dákun ẹ pé wá o àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ ẹ dákun ẹ pé wá ẹ dákun ẹ pé wá àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ òkùnkùn wa lè ṣe làwa ń fẹ́ o. Ẹ dákun ẹ pé wá o ẹ dákun ẹ pé wá o àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ ẹ dákun ẹ pé wá ẹ dákun ẹ pé wá àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ òkùnkùn wa lè ṣe làwa ń fẹ́ o. Gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá láti fèlè ṣọ̀kan nípa àwọn òdúró gẹ́gẹ́ bí wọ́n Nàìjíríà yìí mọ́ o. A ṣetán láti gba òmìnira wa nítorí ìlú Nàìjíríà láti ní iná táàrí náà lò ìlú Nàìjíríà láti ní epo táàrí kó lò gbogbo ọ̀nà wa nílùú Nàìjíríà ní ò dáa rárá bí òjò bá rọ̀ ní àwọn agbègbè kan adi omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù nítorí ààbò tí ò dájú tí ò tó àìmọye ọkọ ló ti da láìláya àìmọye ọmọ ló ti da láìlóbìí àìmọye aya ló ti da láìlọ́kọ nígbà tí ò sí ààbò tó dájú ni. Ẹ wá sọ fún mi ṣé yìí náà tó ká gba òmìnira ní ọ̀tọ̀lógún Boko Haram lórílẹ̀‐èdè tí wọ́n pè ní Nàìjíríà bó ti ń pa kìrìsìtẹ́nì ní pa mùsùlùmí a ò ní bó tí wọ́n ti wá oníkálukú wá ń sá kíjokíjo kiri ìwé ìbẹ̀rù ní gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wà ó kẹ́ni tí ó gbà wá àfi káyà gba òmìnira Odùduwà ló tọ̀ gbogbo ọmọ Odùduwà àsìkò bí tó ẹjẹ́ àdìgbé kájà fún òmìnira wa nítorí pé ilẹ̀ tí ń ṣú ilé kì í tó lọ ẹ pín wa o àwa ò jẹ́ wọ́n Nàìjíríà mọ́. Ẹ dákun pín wa o ẹ dákun pín wa o àwa ò jẹ́ wọ́n Nàìjíríà yé mọ́ ẹ dákun pín wa ilé tó ń bá ẹ dákun pín wa àwa ò jẹ́ wọ́n Nàìjíríà yé mọ́ àwa ò jẹ́ Nàìjíríà mọ́ Odùduwà ní ṣù làwọn fẹ́ o. Ẹ dákun pín wa o ẹ dákun pín wa o àwa ò jẹ́ wọ́n Nàìjíríà yé mọ́ ẹ dákun pín wa ẹ dákun pín wa àwa ò jẹ́ wọ́n Nàìjíríà yé mọ́ ọmọ Odùduwà ní wá Odùduwà ní ṣù làwọn fẹ́ o. Gbogbo ọmọ Odùduwà ẹ wá gbọ́ o community pọ́ọ̀lù ìwọ ní tàkúlò ẹ má jẹ́ àfàyè gba ilé láàrin ara wa ẹ má jẹ́ ká wò wípé bóyá ìsìn àbáláyé nìkan ni wọ́n máa ṣe nígbà tí a bá gba òmìnira Odùduwà tán ó kìrìsìtẹ́nì tó wà bẹ́ẹ̀ ni mùsùlùmí wà oníkálukú yóò máa ṣẹ̀sìn rẹ̀ lọ́yún o àǹfààní tó pọ̀ jantirẹrẹ ló ń bẹ nínú ká gbòmìnira orílẹ̀-èdè wa ó dá mi lójú gbangba wípé nígbà tá a bá gba òmìnira tán ìyà ò lè jọmọ Odùduwà láéláé fún àbàdà nítorí wípé iná wa ó dúró wámúwámú ọ̀rọ̀ pé a ò rí kolo màní sí lọ́rọ̀ ọmọ Odùduwà ìgbádùn tí wọ́n ń jẹ lókùn fún àsùnwábọ̀ lórílẹ̀-èdè Odùduwà nítorí wípé ilẹ̀ wa ní nígbà tá a bá gba òmìnira fún gbogbo ọmọ Odùduwà ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn ká fi ìṣọ̀kan o Elédùà ó sì gba òmìnira Odùduwà fún aláṣẹ Ìdùmarè Odùduwà á gbé gbogbo wa ní lólókò àti lẹ́yìn ojú àṣẹ. Ẹ dákun pé wá o ẹ dákun pé wá o àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ ẹ dákun pé wá ẹ kún wá ẹ dákun pé wá àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ Nàìjíríà ṣùgbọ́n Odùduwà ní ṣù làwọn fẹ́ o. Ẹ dákun pé wá o ẹ dákun pé wá o àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ ẹ dákun pé wá ẹ dákun pé wá àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ ọlọ́mọ Odùduwà ní wá Odùduwà ní ṣù làwọn fẹ́ o. Ẹ dákun pé wá o ẹ dákun pé wá o àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ ẹ dákun pé wá ẹ dákun pé wá àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ olùkálùkù máa lọ Odùduwà ní ṣù làwọn fẹ́ o. Ọmọ Odùduwà ní wá ẹ dákun pé wá o ẹ dákun pé wá o àwọn ọ̀jẹ̀ wọn Nàìjíríà yé mọ́ ẹ dákun pé wá afẹ́ máa.
Once again, bear with me. I'm trying to get into our poll, but what I can tell you is we have got the 10,000, but we cannot move further from there since we've not been able to upgrade it as we have requested for over 3 weeks. 3 weeks that we've been asking that we need to upgrade that particular poll. We have reached the 10,000 mark that we want, but what happened next? Okay, I hope I'll be able to get into the poll in a minute. Just bear with me. See if I can get into it, and then it will make life easy for me. And I think, yeah, this is what I'm looking for. So let's go into, okay, I've got the poll now. I've got the link already. And I'm sure everybody can also watch what I'm doing. So now you'll be able to, and I'm just monitoring the screen. I know the screen is not that very, I'm going to adjust a few things after this broadcast, but for now, let us manage it. So what you're looking now, let me go into the results. So as you can see in front of you, that is the poll. Let me bring the screen for the benefit of our Instagram. By end of today, I'm going to work hard. There's a software already that enables us to stream using the Instagram page right onto the same way like we're using. So that's the screen for those of you on Instagram. So the screen time won't be seen. I know it's a little bit blurred, but that's fine. Let us just manage it. So tí gbogbo wa bá wo screen yẹn táwọn wò nísìn. Don't worry yourself on Facebook. Oshatola and Tosin Matthew. We don't own Facebook, so there's nothing to kill Facebook. Just leave Facebook. We're still live on other platforms as well. As you can see, our LR has already expired because we only have 3 hours. Your broadcast has been saved. Would you like to view it now? Yes. And I can then publish it as well. So I'm also publishing what we have at the moment from the screen that you are watching is our poll results. I know it's a little bit blurry. It's a little bit blurry, but I will be able to tell you what I have inside it. It's telling us that you have reached the limit of the 10,000. Unlock answers you can view with the Premium Pro Plan upgrade. The upgrade is what we wanted to do. But since those that have already supported and we could not get the total of what we want, what we were asking for was £312 that would give us this upgrade. And I think we were talking about it. Up till now, we've been able to raise less than £200 or thereabouts. But now we cannot go further because that poll that we've been asking everybody to go and sign is now locked because we have reached 10,016. So 10,000 people have now helped us from around the world. In as much as for me, I expect us to be more than 100,000, 1 million. Tabani ani Yoruba tó pọ̀. How come we are not getting enough people to sign the poll? But what you are watching in front of your screen, I'm not sure why the screen there's a problem with our interface, but I will deal with all that after the broadcast. So, but let's just watch it as it is now. But what we have at the moment is, if we do not upgrade these
poll. That means part of what we are telling people, we call a sign poll. The petition is still working, but the only difference is the poll that we are asking people to also sign cannot be done because we have reached 10,000. And I say congratulations to every one of us. But what happened next? What happened next? 4 weeks, I believe I have been shouting, asking everybody, we have people, and now they're waiting. People are waiting on Facebook because Facebook is not allowing us to stream on Facebook or whatever is happening. I don't know what is happening. But 6,000, 10,000 people watching a broadcast in a week, maybe about give and take 60,000 people. But we cannot come up with £312 to upgrade. So when I say that there will be other options on the table, some people are not even interested in all these easiest way that we are going. They want us to start problem. But we are saying, let us do it the peaceful way. Since the Yoruba World Congress and the rest of the team are telling us that they would deliver us from this contraction called Nigeria. But because a lot of us are expecting the Yoruba World Congress and the remaining group, that there are so many of them, not just Yoruba World Congress, will help us to deliver ourselves. But if they're going to help us, we must also help them. Ìdí tá a ṣe ń sọ pé kẹ́ lọ sign petition and poll. But now, ní sọ pé kọ́ lọ sign poll mọ́ nítorí pé poll yẹn kò ní upgrade lórí mọ́ nísìn àti reach 10,000 mark. And that 10,000 means we cannot move further. And I will not say more than that. So, once again, that is the screen that I've been showing you in the last 10 minutes or so. When we receive this machine that we are using now, you can see that we've been able to make a bit of difference. But for every time we ask that we do something and we delay it, what we are telling ourselves is we are not ready to come out of Nigeria. It's as simple as that. For every time that we say, let us do something, let us upgrade what we are using, let us do this, imagine 3 weeks in a row, we could not raise £312 to do this upgrade. It is not for my own benefit alone. It is for the benefit of every one of us. But for every day we are not doing the right thing, I will now show you a video. I'm going to move away from that screen. And that video I'm going to show you, we played that yesterday. Let me move this camera this way for the benefit of those watching on we have people watching on Instagram, so you're going to be watching the screen from this end. I'll leave it like that. For every time we are not doing what we are asking us to do, that means we are staying longer inside that contraction called Nigeria. There's a video I'm going to play. We had that video yesterday. Let me remove some of the link that we do not need there. Remember, our protest is coming up on the 1st of October 2020 globally. And it is up to us and everybody to participate and make sure that you make yourself available. If you do not make yourself available, again, you are telling the international community that we still love Nigeria, and you are telling yourself that Nigeria is still working. But if we all come out in our numbers, not just 1-3 people coming out on that day, we will be able to tell the world that we are ready to leave. So, if we play video conformity, so I'm just trying to get the video ready. Nigeria is not working.
I'm going to play 2 videos. The first one I'm going to show you now is the son and the girlfriend of Abakaira making their way onto a private jet. So I'm going to move my own screen out of the way. So I'm going to reduce the frame of my screen, and then we can watch that video together. So I'm moving my screen away so that you can see the video I want to play. Let's roll that video again. 2 videos in my play. I'm gonna get them ready. Worked ceaselessly for 35 years and retired as a director in the Water Corporation of Oyo State. You can see for yourself what man's wickedness has done to fellow human beings. Here is Engineer Dimeji Bamidele, a retiree. And he has since been ill. Is yet to receive his gratuity, which could turn his condition around if paid in time. He has been pestering and begging the Oyo State government to pay his gratuity to cover the expenses of his treatment, which he could not afford as of now. We hereby appeal on behalf of the family of Engineer Oladimeji Oladapo Bamidele to the Oyo State government and to any other kind-hearted and public-spirited individual or organization to assist this dying man who worked ceaselessly for 35 years and retired as a director in the Water Corporation of Oyo State. You can see for yourself what man's wickedness has done to fellow human beings. Here is Engineer So what you have watched Bamidele, now is a 2 retiree of Water Corporation of 2 Oyo different people. One on your right hand screen is the late son of Abakaira with his girlfriend enjoying life, while a man that worked for 35 years at the Water Corporation and also as a director is there asking the governor of Oyo State to come and help him out. So, and I'm sure you can see the reason why the longer we take to shut down Nigeria, the longer it takes for more people to die. So I'm sure you got that already. Let us also remember that if we don't shut Nigeria down, Nigeria will eventually kill everybody. These are just some of the activities yesterday. Odùduwà, ilẹ̀ Odùduwà, ibẹ̀ náà ni a wà yìí ní Ọ̀ṣun Òṣogbo. Bí ẹ ti rí tí àwọn èèyàn ń rìn tí wọ́n ń lọ káàkiri. And that is part of the engagement yesterday at Ọ̀ṣun Òṣogbo. Like I said, we will continue to do what we can do, but if everybody works very hard, we can shut down Nigeria very soon. But the longer we take, the more people will die and the more people that will be affected. We have about half an hour before the end of this broadcast this morning. At 11 o'clock, we will bring the broadcast to an end. There's small video just to remind ourselves that the atrocity in Nigeria is not just today. It's been there. But if everybody is not doing anything now, those atrocities is not going anywhere. We played some of this video yesterday.
me ake da ƙasar nan? Wace ƙasa? Nigeria. Najeriya? To ko a karkata ta ka sauka? To in je ina? Ka je inda ka fi so. Kai ma dai Usaini ka san me yake faruwa a ƙasar nan? Kawai dai neman magana kake yi. Me yake faruwa? Ha, gashi nan kuwa rashin cika alƙawari da ake a ƙasar nan tamu. Ga ƙarya. Jiragen sama, Habisu Rika, ɗan arewa ne, ministan shari'a, ɗan arewa ne, ministan yaɗa labarai na ƙasa, Layi Muhammad, ɗan arewa ne, ministan 'yan sanda na ƙasa mai gardin yaɗi, ɗan arewa ne, ministan lantarki, ɗan arewa ne, ministan jin ƙai da walwala, ɗan arewa ce, shugaban petroleum pounds, ɗan arewa ce, babban ministan ruwa, ɗan arewa ne, ministan kuɗi, ɗan arewa ce, ministan muhalli, ɗan arewa ne, ministan gona na Najeriya da Sabo na Nono, ɗan arewa ne, ministan tsaro, ɗan arewa ne. Ministan sufurin jiragen sama Habisu Rika dan arewa ne, ministan shari'a dan arewa ne, ministan yaɗa labarai na ƙasa Layi Muhammad dan arewa ne, ministan 'yan sanda na ƙasa mai gardin yaɗi dan arewa ne, ministan lantarki dan arewa ne, ministan jin ƙai da walwala dan arewa ce, shugaban petroleum pounds dan arewa ce, babban sawa ne, ministan ruwa dan arewa, shugaban kamfanin mai na Najeriya NNPC dan arewa ne, shugabar hukumar tashoshin jiragen ruwa dan arewa ce, ministan Abuja dan arewa ne, ministan ilimi dan arewa ne, karamar ministar ma'aikata dan arewa ce, ministan ayyuka na musamman dan arewa ne, karamin ministan gona dan arewa ne, ministan sadarwa na ƙasa Isa Alfantani dan arewa ne, ministan Ibrahim dan arewa ne, prison service Jafar Ahmad dan arewa ne, military defense intelligence dan arewa ne, Nigerian Intelligence Agency dan arewa ne, shugaban kamfanin mai na Najeriya NNPC dan arewa ne, shugabar hukumar tashoshin jiragen ruwa yar arewa ce, ministan Abuja dan arewa ne, ministan ilimi dan arewa ne, karamar ministar ma'aikata yar arewa ce, ministan ayyuka na musamman ministan dan arewa yar arewa ce, karamin ministan gona dan arewa ne, ministan sadarwa na ƙasa Isa Alfantani dan arewa ne. And these are people that are controlling us. Dan arewa ne. Mai bawa shugaban ƙasa shawara akan kafafen yada labarai Garba Shehu dan arewa ne. Chief Protocol Lawan Kazaure dan arewa ne. Shugaban sojojin ƙasa na Najeriya Yusuf Burtai dan arewa ne. Shugaban 'yan sandan Najeriya Muhammad Adamu dan arewa ne. Shugaban kwastam Hamidu Ali dan arewa ne. Shugaban sojojin sama Air Vice Marshal Sadiku Abubakar dan arewa ne. Muhammad Baban Dede dan arewa ne. Abdullahi Gana Muhammad dan arewa ne. Yusuf Magaga. They are all the one in charge while we are speaking grammar. And the more we stay longer by not shutting down the system, the more they will be happy that we don't know what we are doing. We know what we are doing. We just need to work a little bit extra hard and change our tactics. It is good that people will call and talk to you, give all kind of advice, but I guess it's time now that we do a lot of action. Let me go into a video just to remind ourselves that the danger is not going anywhere. The danger is there, but it is up to us to kill that problem before that problem kills more people. We can stop it, but how do we stop it? We must all engage. We must all do so many things. You can do your own bit. I'm doing mine. And that way we will come onto the pyramid and we can shut this contraction called location 419. A location that is not helping anybody. A location that is designed to kill as many people as possible. But so let me show you again. We have our brother calling all the way from France. Hello? About mute the background here. Hello. Egberanle. Akodaji. Àwa lórí ètò bẹ́ẹ̀ ni. Egberanle. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, àti ìgbà ìṣẹ́ takuntakun ọ̀tọ̀ ìgbà Àṣẹ Èdùmàrè. Nílẹ̀ Yorùbá, wọ́n ní ikú títí kí pa àwòdì. Àti yọrí ní àlàmọ́ sí ètò tá a gbé dání. Àṣẹ Èdùmàrè.
no matter how the countries are facing, Bẹ́ẹ̀ni. we will not relent our effort Bẹ́ẹ̀ni, stop it. until we achieve our needs. Bẹ́ẹ̀ni. That is independence of the Yoruba nation. Non-negotiable. Stop it. So, in I'm just hearing that we have about 92 different bodies. Bẹ́ẹ̀ni. Káwọn pé káàdé pé gbogbo àwọn 92 yẹn tára pẹ̀lú àtisẹ́yìn ọ̀tọ̀. Bẹ́ẹ̀ni. Èèyàn ti àná òun gbé ìbẹ̀rù sí wa ní Ìgbáyà. Bẹ́ẹ̀ni. Tẹ́lẹ̀ lè gbé ìbẹ̀rù sí wa ní Ìgbáyà. Bẹ́ẹ̀ni. Àwọn ẹni tí wọ́n jọ bí wa káàdé gbé ìdí ara wa, àwọn náà ń gbé ìbẹ̀rù sí wa ní Ìgbáyà. Bẹ́ẹ̀ni. Ìbẹ̀rù ta ló wá fẹ́ pa wá nísìnyí. Gbàgbọ́yé. Bẹ́ẹ̀ni tí ikú tí ò sí ìwọlé ní bí ẹni tí ẹni ń kàrí, àwọn àpàlẹ́ lọ́wọ́ kẹ̀kẹ́ náà. Bẹ́ẹ̀ni. Tàbá gbé pílánẹ̀ tàbá gbé kúrò ní ọ̀rọ̀ àlẹ́ àti. Bẹ́ẹ̀ni. Ìgbésí ní pé àwọn ọmọ igi tú yẹn báwo láti kó àfihàn ọ̀kan. Ìbéèrè ńlá. Ṣébí tàbá ṣe ń gbà tàbá gbà tàbá gbàgbé kéré ìjọ àtà. Láti ìwọ̀n tó tó kútó bá ti di lọ́jọ́ àkókò, bá ti di lọ́jọ́ ìdílé bá ti di lọ́jọ́ ìgbàgbé. Ṣé ìdílé tó fi rọ̀ sí pé àwọn ọ̀nà ààrẹ ti ẹ̀lẹ́ṣẹ̀ wọ́n gbọ́dọ̀ wípé adéwọ́dúró tó kú àwọn tó wọ́n tó lówó sí àwọn tí a ti ṣàkóso rẹ̀. Àdúgbàdì kúmọ̀ títọ́rọ̀ náà ṣe ọ̀gbọ́n. Àgbọ́yé. Ilé ìwádìí òṣèlú ìrọ̀lẹ́ wọ́n ka Yorùbá fún ìgbà àpá ìbẹ̀rẹ̀ lórí ìgbà tàbí fún ìgbà. Pẹ̀lú Odùduwà ní pẹ̀lú certificate wípé ṣe ìta gbogbo tí ṣe ìdàgbà fún ìpàdé. Àgbọ́yé dáadáa mọ̀ bàbá wa o. Láàyè ẹ̀ crap. Àṣàwọ̀ sẹ́yìn mo ní pé ká ní mẹ́ta headed paper kan tó máa gbé Yorùbá first in the Accra and the home base. Àgbọ́yé. Kábẹ̀ fi flag wa sí kí Odùduwà nation kọ́ máa bẹ́ẹ̀. Kábẹ̀ ní gbogbo lẹ́nu gbogbo ibi tá a bá fẹ́ kọ lẹ́tà lọ. Àgbọ́yé. Certificate yìí pé we are officially registered yẹn ká máa fi bá tiẹ̀. Àgbọ́yé. Gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n ní afẹ́ kọ lẹ́tà sí àwọn ọ̀tí ẹ̀fẹ́ ọ̀bẹ nìkan ń bínú. Àwọn ó ṣèṣe ń pa àwọn ọ̀bẹ bọ́yẹ́ nìkan ń bínú. Àwọn wa kọ lẹ́tà sí gbogbo wọn. Àgbọ́yé. Gbogbo àwọn lọ́ba gbogbo àwọn chairman in local government àwọn òkè ẹlẹ́gbẹ́ kankan ọmọ Yorùbá làwọn wà sáà. Àgbọ́yé. Ṣé ìjọba sáàjì? Gbogbo àwọn ìyá lọ́jà á kọ lẹ́tà sí wọn. Àgbọ́yé. Gbogbo àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n wà ní àwọn tí wọ́n wà ní gáràjì ẹ̀ gbogbo àwọn chairman wọn tí ń bẹ ní gbogbo lẹ́kọ̀ọ́ tó jíire á kọ lẹ́tà sí gbogbo ẹ̀kọ́ta wọn. Àgbọ́yé. Àwọn owó wa máa ṣe pé kọ́pì tó gbogbo local government kọ̀ọ̀kan tàbí ìlú kọ̀ọ̀kan. Gbogbo bí àwọn sẹ́ńtì post àwọn sẹ́ńtì tó bá yẹ ká kọ lẹ́tà sí làwọn máa kọ lẹ́tà sí. Àgbọ́yé. Gbogbo àwọn ọmọ ìlẹ́kùn òtò òjíire tí wọ́n jẹ́ adájọ́ á kọ lẹ́tà sí wọn táàdì wà ní. Ẹ ń gbọ́ mi sà. Kétékété. Ohun tó yẹ kọ́ máa ṣẹlẹ̀ ní mítìnì tó wà ní UK nìyẹn o. Gbogbo tó yẹ ká fẹnu kò nìyẹn o. Àgbọ́yé. Gbogbo lẹ́gbẹ́ á kọ lẹ́tà sí wọn bí gbogbo náà ni wọ́n wà rẹ́jísítà tí wọ́n ní association tí wọ́n ṣe. Ṣé tọ́ra sọ́ọ̀lì? This is the collective work. We no leave stone unturned. Nífẹ̀ẹ́ nìkan kan sílẹ̀.
ṣe tẹ̀ra sẹ́yìn bó ṣe ká ṣe kọ lẹ́tà yẹn nìyẹn látòrí àwọn lọ́ba gbogbo àwọn adájọ́ wa gbogbo àwọn lọ́ọ̀yà wa gbogbo àwọn ọ̀mọ̀wé wa gbogbo àwọn rìtáyà sójà ámì police officer àwọn olóṣèlú gbogbo àwọn òṣèwé gbogbo àwọn olórí ìtàgé bàbá wa Ọbásanjọ́ á kọ lẹ́tà sí wọn bàbá wa Wọlé Ṣóyínká á kọ lẹ́tà sí wọn Fálànà á kọ lẹ́tà sí wọn bàbá wa ààrẹ Babalọ́lá á kọ lẹ́tà sí wọn gbogbo àwọn eléré orí ìtàgé bẹ́ẹ̀ lọ. ìgbésẹ̀ wọn lọ́yẹ ká gbé o. Àgbọ́yé Ọlọ́run fún wa ṣe dáhùn pé a ti lóòzì bàbá wa tó pè láti France ẹni tí ó rò pé òun ò níṣẹ́ tóun náà máa ṣe nínú Oòduà tá a gbé kò ń ṣe pé kakọ̀ máa gbọ́ nìkan gbogbo wa náà la ní iṣẹ́ tá a máa ṣe èmi ṣe tèmi ẹ̀yin náà gbé tiyín lárugẹ dáadáa kí intern bá sọ kó lè tètè bọ́ sí the workload that we think 1,392 groups that most of them are not talking to each other intern máa sọ ọ̀rọ̀ yẹn á dàbí ọ̀rọ̀ àwọn Afẹ́nifẹ́re tí a drag títí tí a rójútu ẹ̀. mo gbọ́rọ̀ tí ẹni tó pè láti ṣe ìtọ́sọ bàbá wa bẹ̀rẹ̀ ṣe rí àwọn oríṣàgbé tó sọ yẹn ìpè sì ń bọ̀ lórí wọn because ó ń gbọ́ àwọn ọlọ́ba wà tó ti tọ́ ọmọ rẹ̀ ó ń gbọ́ àtìgbà wọn everybody máa kóṣẹ́ ẹni tó rò sí láti gbọ́ bí oṣù márùn-ún ó ti ń fi ìwọ́n sí gbogbo nàìjà àárọ̀ ìkan gbé wálé ilé ìyọ́mọ Oòduà ẹ̀dọ́ bá gbọ́ kófìtẹ́ǹtì ó ń gbọ́ so èpè sì máa wá sógbó wọn èpè ló yẹ gbó wọn délẹ̀ tó bá yá bẹ́ẹ̀ ni àkọ́lẹ́tà lẹ́ni ìbọ̀dọ̀ ó ń gbọ́ nǹkan tó ń jẹ ló ń jẹ́ kó ń dákẹ́ ìwọ náà ṣiṣẹ́ ìwọ tó ń pè tó ń sọ̀rọ̀ iṣẹ́ kílẹ̀ náà ń ṣe iṣẹ́ kílẹ̀ ní í ṣe iṣẹ́ kílẹ̀ gbogbo wa ń ṣe a máa fi bá wọn pò ó tẹ́lá lọ́kọ̀ lẹ́tà tí wọn ẹ ti wọ́n ayé lè nìyẹn ó ń gbọ́ tó o gbà wọn tó ṣèré yẹn ológun kí ni wọ́n gbà wọn òṣèré kó máa gbọ́ nígbà tí ń jẹ APC tó ń jẹ APC ló kó wọlé lọ ó ń gbọ́ ẹ ṣe o kì í sọ jù bẹ́ẹ̀ lọ. Thank you very much. Adéramú ló pè é. ṣe rí àwọn kan ní sìn lọ́sàn mẹ́sẹ̀sẹ̀ mi láti Ifọ̀ wọ́n fi lọ bá wọn ní secretariat Yorùbá World Congress. If we are not putting pressure on all the groups, and I mean all those groups, by checking on them, we might all be sleeping in another darkness. It is important that we check on them. Over 100 groups. Iṣẹ́ tẹ̀ràn àwa máa continue láti máa jẹ. And on that note, as I wind down this broadcast this morning, when I finish, I will be doing a lot of technical work in terms of all other platforms. I am not relying on Facebook for my broadcast. We must also start engaging with another platform that is called Twitch. It's another platform to engage more people. We should not sit down on one platform. If you don't see us on one platform, you must be able to check on another platform. As you can see, we have maybe 35 people watching on YouTube, but the remaining are waiting on Facebook for me to come live on Facebook, and then they can sit down and they will comment. These are maybe the 35 people Tajamagba Ominira. I have said it. Our dear, dedicated, loyal, real fighters
kò ń ṣe tó yẹ pé ó kàn expect pé kókò máa fi wá wo program. Do you understand this thing? I say good morning and welcome. And on that note, I will say the work that we are doing is hitting the ground. It's hitting the ground to the politicians because Terry àwọn mẹ̀kúnnù tẹ́ni bí ń pa yẹn. Politician ló fẹ́ fi owó táwọn ní fi bá wọn jà. Politician dẹ̀ lèmi bá sọ̀rọ̀ ní ojoojúmọ́ torí pé politician lèmi àti wọn jọ ní ṣòkòtò kan náà tájọ fẹ́ wọ̀. Politician tó ń rò pé òun máa ṣe 2023 tèmi sọ fún pé kò lè rí 2023 ṣe. Politician, yeah, people must learn to adapt to new situations. They are not ready. People are waiting for us on Facebook. I'm sure after this broadcast now, people will start calling me and say, you were not live. Ari, they were live. And you know that those are the individuals that are not ready. Àwọn tá ready, Amorawa. And I've said it. I don't need millions or thousands of people. What I would do to lock 2023 is already here. Àwọn tá máa reveal ẹ̀ fún, àìtí mọ̀ wọ́n tán, but àti ń rí wọn díẹ̀díẹ̀. Tó bá rò pé ó pè mí pé ó fẹ́ bá mi ṣe meeting, I am not interested to have any meetings with anybody. Have your meeting over the Zoom. In tẹ́ bá fẹ́ sọ, tẹ́ bá ti lè sọ lórí conversation, then that means you can adapt, apply, and do what you have to do. Ṣèbí tó fẹ́ ṣe yẹn náà, ṣèbí tó máa fi gbọ́ Òdùwà ni, tó bá ti jẹ́ bẹ́ẹ̀. Ẹni tí ó bá rò pé òun máa pè wá lórí phone, tá bá jọ ní conversation, ó máa wá gbé ohun yẹn lọ fún politician, you will die. It's as simple as that. You will die. Because some people think that by calling us and trying to know what is the next plan, I am not going to tell you what the next plan is. The next plan, èmi nìkan ni mo mọ̀, èmi nìkan dẹ̀ ló máa gbé nínú ẹ̀. Tó bá tásìkò tí mo fẹ́ activate next plan yẹn, máa activate it. But for now, let us just continue with the awareness. Let me continue to send strong message to Lai Mohammed, the Minister for Information, that continue to threaten the media in Nigeria. That I am waiting for the day that he will fly to come and do medical checkup here in United Kingdom, or the day that he would have an official engagement. I will tell him that we are still here. I'm talking to that old man called himself Lai Mohammed. Yes, I'm ìwọ ni mo bá sọ̀rọ̀. Lai Mohammed, ìwọ ni mo bá sọ̀rọ̀. Ìwọ gangan ni mo bá sọ̀rọ̀. Lai Mohammed. Ìjọba tẹ́ ń ṣe lọ, òun lẹ máa ṣe gbẹ̀yìn. Lai Mohammed, ìwọ ni mo bá sọ̀rọ̀. Lai Mohammed. Ìwọ ni mo bá sọ̀rọ̀. Minister for Information. Èyí tó ń ṣe lọ, òun lẹ ṣe lọ mọ́ yìí. Àwọn náà máa dúró dè yín níbi tá a ti máa pàdé. Lọ sọ fún gbogbo àwọn babaláwo yín. Lai Mohammed wọ́n mo bá sọ̀rọ̀ nísìn. Lọ sọ fún gbogbo àwọn babaláwo ẹ pé kọ́ bẹ́ẹ̀ máa sá dáadáa. Èyí tẹ̀ ń ṣe lọ yìí, òun lẹ máa ṣe gbẹ̀yìn. Sọ fún gbogbo àwọn àfà àti imam àtàwọn sheikh tó ń bá yín di tírà. Sọ fún wọn pé kó túbọ̀ dé dáadáa. Sọ fún gbogbo àwọn pastor. Sọ fún gbogbo wọn pátápátá. Lai Mohammed wọ́n ni mo bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Lai Mohammed, the Information Minister of Location 9, Nigeria. I'm talking to you directly. Continue to suppress the media inside Nigeria. Continue. Let me bring your face to the screen so that people can see your face. I have the system in front of me. So when I'm talking to them, I will pull up their face as well. And that's what I'm about to do now. I'm talking to Lai Mohammed, your own Information Minister of that contraction, the fraudulent Location 9. Gbogbo tẹ́ ń pamọ́ nínú àsọ̀rọ̀, gbogbo ẹ̀ ó ti fẹ́ jiná, tá máa bá yín gbé síta.
Gbogbo tẹ́ ń pamọ́ tẹ́ ń ṣe ṣúkúṣúkú nínú Aso Rock. I want to bring his face out so that people know the person I am talking to. So that is what I want to do. Liar Mohammed, your information minister. Baba Olojugo. Let me first pull up this article. Broadcast code and illegality by Lai Mohammed. The liar. The real liar that is fining the radio station 5 million naira for telling the truth about the contraction gbogbo Boko Haram tí gbogbo yín tọ́jú sínú ilé tẹ́ ń tọ́jú sínú yàrá tẹ́ ń fund tẹ́ fi suppress wa. Àsìkò ń bọ̀ fún gbogbo yín. Ìdájọ́ yẹn ti dé. Ìdájọ́ yẹn ó ti dé. I am talking to you, Lai Mohammed. It is you I am directing this last 5 minutes of my broadcast to. That you think you will win and suppress the people. The time is getting closer. It's coming. It might be long to you, but to us, we know it is just a matter of time. I am talking to that man, that old man. Can you see his face? That 419 man. Lai Mohammed, I'm talking to you. Ẹja lọ sí France, bàbá màmá wa sọ̀rọ̀. Ẹgbẹ́ ránlẹ̀ mọ́ mi, ẹ̀ka ọ̀rọ̀. Yes ma, ẹ̀ka sọ̀mọ́. Ọgbà àtúbọ̀ mọ wà pẹ̀lú yín o. Ṣùgbọ́n àfihàn wa jẹ́ fún gbogbo àwọn tó lọ sí Òṣogbo. Àti àrílẹ̀ àtiṣe gbogbo ọmọ Yorùbá àtàtà. Gbogbo ọmọ Yorùbá tó yàtọ̀ fáwọn ọmọ àlè o. Àdúpẹ́ lọ́wọ́ wọn fún àkókò wọn fún ohun tí wọ́n ṣe fún wa. Torí iṣẹ́ ribiribi ni wọ́n ṣe. Kò lè yí ọ̀pọ̀lọpọ̀ fún ohun tí wọ́n ṣe o. Ohun tí wọ́n ṣe yẹn go a very very long way. Àrílẹ̀ àpèṣẹ Ọlọ́run á túbọ̀ bá a dúró tì wọ́n. Láyọ̀ tí wọ́n lọ ni wọ́n máa padà lágbára Ọlọ́run. Ọwọ́ rí gbogbo náà jìjàgbara yìí. Gbogbo ẹnikẹ́ni tí bá ń sáré kán nítorí yín tàbí nítorí ẹbí yín tàbí torí àwọn ọmọ yín. Orí ara ẹ̀ ni ó fi máa bí. Lágbára Ọlọ́run. Fún ètò tí ẹ̀ ń sọ, gbogbo wa la ní fẹ́ láti ṣe. Kódà kó jẹ́ pé iṣẹ́ ti ẹni pé kó o jí kó o gbàdúrà fún àwọn tí ó ti fẹ́ wọ́n ní ìfìfẹ́. Kì í ṣe owó nìkan kó o rí èèyàn kó o bá sọ̀rọ̀ kó o gbọ́ ètò kó o pín ara fẹ́ ni. Tó sì lè mú ìtẹ̀síwájú àti kí ìrìn àjò wa kó lè yá. Mo tún ń rọ àwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí. Gbogbo wa nígbà tá a bá ti kí kéyèmí náà lè tẹ lọ́nà fún kí ìrìn àjò yìí tó yá. Ẹ jẹ́ ká mọ̀ bẹ̀rẹ̀ wa, ẹ jẹ́ ká mọ̀ rò ó pé kí lèmi náà lè ṣe láti jẹ́ kí ìrìn àjò yìí ó tètè yá. Torí ibi tí wọ́n ṣe é ó jẹ́ wípé ojoojúmọ́ níbi tí ẹgbẹ́ dé ilé nígbà tó máa ń jẹ́ tètè máa fọkọ́ báyà kan alókè máa tẹ̀lé wa. Inú ni ó ta mọ̀ ọ̀dọ̀ ní bíbá jẹ́ ọgbẹ́ ẹni tí inú ni ó ta mọ̀ ọ̀dọ̀. Àtọ̀ tí wèrè èyí gbà kéde kan tó lè mú ọdẹ ọmọ àlele lẹ́yìn. Adáàbò kẹlẹ́ ọjọ́ tó yóò bá pẹ̀lú àdúgbò àti ìgbọ́rí. Nígbà wo tó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ mú ní à? Ìròyìn tó ń ti fi tó ń sọ fókàsì kó wọ́n ṣe sọ̀rọ̀ tó ìdílé lè ti sọ̀rọ̀ yìí. So Ọlọ́run ọba lójú gbogbo àwọn tí kò lé sí ìlẹ́sìn lágbára kò ní sí ìlẹ́sìn kó tó dìgbà àwọn ò ti gba ilẹ̀ òmìnira wa. Ẹni ọba fẹ́ mọ bá nọ́ọ̀sì lọ ó lè mọ bá wọn lọ ẹnìkan mẹ́nìkan sí i. Ṣùgbọ́n fún àwa tá a ṣe fún àwa tí orí wa pé àwa tá a lọ́gbọ́n lórí àwa tá a ti mọ àgbòrí
tó wá jẹ́ pé ní ìsẹ́yìn yìí ní ìgbà tó jẹ́ pé ayé yìí kan náà kọ́ la wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ akọ̀dúkà lọ àwọn ènìyàn ò tí wọn ti tí wọn lọ́wọ́ bá rọ ọlọ́run á sì délẹ̀ lérí yẹn láìpẹ́ láì jìnnà inú wọn ràn yẹn lọ́wọ́. Thank you very much. Lai Mohammed. I remember he was in London. Kí lorúkọ program tó ń gbé káàkiri nígbà yẹn. I told you pé gbogbo wọn ni mo mọ̀ dáadáa. I told you mo ń try láti wá nígbà tó wá sí London. There was a program theatre program kan káwọn kan rán mi létí tí wọ́n gbé kọjá káàkiri ní London ní some 3 years ago. Lai Mohammed was the one that he came down as well. Egberande. Lai Mohammed ṣe mo fẹ́ sọ. Pẹ̀lú iṣẹ́ ló tún mi. Ní arúgbó yẹn ló dé pa òun náà. Àwọn ọ̀rẹ́ àwọn sọ ọmọkùnrin kan mú ẹ̀ka lọ torí pọ̀jù provision nídìí ìgbẹ́ wọn tó mọ́lẹ̀ di ẹ̀rọ. Nítorí gbogbo ìyá táwọn ènìyàn jẹ bàbá Lai Mohammed àlàáfíà bá jìnnà sílé àti jíjí ẹ̀. Wọ́n sọ pẹ̀lú ìlú ìdìbò kan ọkọ mi àti gbogbo àwọn tó ní àwọn èèyàn lára. Àmọ́ ilé iṣẹ́ kó ebi ìta òun. Àwọn ń pa òfin òsì àlàáfíà tí ò sí pẹ̀lú ìgbìmọ̀ ìgbò sọ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ mi ní ọ̀rọ̀ mi jẹ àti gbogbo ẹ̀yẹ tó ní àwọn ọ̀rọ̀ lára. Kí ló dé ẹgbẹ̀rún ọlọ́ọ̀gbẹ́ ń gbaṣẹ́ ọlọ́run jẹ́ àsìkò ti tó ìbínú ọlọ́run pẹ̀lú ọwọ́ ọlọ́ agbára àgbà gbogbo yín bàbá rẹ̀ lè mú ohun ti tẹ̀lé mo ń sọ pẹ̀lú àṣẹ yìí ó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ní àṣẹ ìtumọ̀ rẹ̀ in Jesus mighty name amen. Lai Mohammed. Lai Mohammed, I am talking to you. Look at my face very well. I hope your next trip to London, I don't know where you will be staying. Likewise, when you will arrive. But what I can tell you is, this government will be your last government. I am talking to you as the Minister for Information. You might think it's not going to happen. But I am telling you, last year, Dumari, this government will be your last government. Election will not hold, but we will leave before election comes. My name is Olayomi Koiki. My name again is Olayomi Koiki. And I am talking to that contraction man. Look at his face, look at his nose. NBC slams 5 million naira fine on a radio station. Let me show you the video of why this nasty contraction called Lai Mohammed of the APC government. Let me play that video for us. These are things just to remind us that the more we are all sitting behind the fence, the more these nasty people will continue to do the damage that they are currently doing at the moment. I am trying to find the video. But for now, let me play this one to remind us that on the 1st of October, Inshallah, we will be holding a peaceful rally across the world. The Oduduwa Republic rally we hold across the globe on the 4th. Let me quickly look for that video. Our rally is in line with the international law and human rights. Your presence and support is therefore needed. Locations and further information concerning the rally will be made public later. Thanks, yours faithfully. Yoruba World Congress, Yoruba Nationalist, UKY, Yolicom, Bekoya, YYL, OPC. And that has been put out as well. The longer we take, the more problem. Let us kill location 9. Oduduwa Republic rally we hold across the globe on the 1st of October. What is send the picture? Mama Wati was she interview for them. Your presence and support is therefore needed. Locations and further information concerning the rally will be made public later. Thanks, yours faithfully. Mama T, àwọn tí wọ́n lọ bá lẹ́ẹ̀kan. UKY, Yolicom,
ẹ wá ní kí a má fọ́ Nàìjíríà sí wẹ́wẹ́. I'm coming. Mo kàn fi gbé picture màmá yẹn wá. Wọ́n ṣe send ẹ̀ sí mi láti Òṣogbo. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn lọ sí ọ̀dọ̀ màmá. "105 years and we have a contraction called Nigeria." Ẹ jẹ́ n gbé picture màmá wá sí ojú fọ́nrán kí ẹ lè rí. Nigeria, the fraudulent country that we need to shut down as quickly as possible. As quickly as possible. Picture màmá nìyẹn fún àǹfààní ẹ̀yin tí. Èyí tó yẹ kó wọ́ọ̀rì nípa irú àwọn màmá báyìí, olórí burúkú ààrẹ tó ń pè ní Láíláyà Muhammed. Kò lè ráyè yẹn, ó lè tó máa jà. Gbogbo owó tó fẹ́ kó jẹ, ìyẹn lọ́wọ́ after. That is the, let me bóun wá díẹ̀, ojú olórí burúkú kọ́ la fẹ́ rí, ojú olè rè olè, ojú olè rè olè. Orúkọ tèmi Ọláyọmí Kóìkì. Àfi kó yá jókòó sí Nàìjíríà kí wọn náà má wá sí ìlú òyìnbó. Lai Muhammed, Láyà Muhammed. Ṣé rí màmá 105 years kò ní ìtọ́jú, government ò tọ́jú wọn, anybody ò care. Olórí burúkú eléyìí, wọn á ní kó má ṣépè fún wọn, èmi má ṣépè fún ẹni. Gbogbo yín pátápátá, ìjọba tẹ máa ṣe gbẹ̀yìn lélẹ̀. Can you see the mother? 105 years. Kò sáǹfààní kankan tí ìjọba Nàìjíríà ń ṣe fún wọn. So, and you continue to say one Nigeria. Who is deceiving who? Let us shut that country down and save life as quickly as we can. Say, Mama, 105 years old. 105 years ni màmá tí tẹ̀ ń wò lórí fọ́nrán nísìn. Èmi wá ń bi gbogbo wa nísìn. Ẹ rò pé màmá yìí nìkan ló wà káàkiri gbogbo South West tí kò ní ìtọ́jú. Kò sí ìtọ́jú kankan. Wọ́n wá ń sọ pé Fúlàní ó ń pa wọ́n. Lai Muhammed wá ní ìyẹn ọ̀kan òun. Ọ̀ṣun State Governor ìyẹn ọ̀kan wọn. Èèyàn bá kú, èèyàn bá má jẹun. That got nothing to do with them. Mo kàn fi rántí pé kẹ́ rántí fídíò tí mo fi play nísìn tí Lai Muhammed àtàwọn 419 wọn. 105 years kò ní kankan tíjọba Nàìjíríà ṣe fún ìyá ẹ̀ tó fi pé 105 years. Ṣé life ta fi continue lélẹ́yìí? Èmi bí gbogbo wa ní. Ṣé life yẹn la fi continue or we end location 9 aka Nigeria and we save lives? Fídíò tí mo fẹ́ fi wọ̀nyí nísìn, fídíò yẹn làwọn olórí burúkú wá ní kí. Which is it? Which is it? I'm coming. The video is coming up now. Which is it? Which is it for you, Dr. Obadiah? Do you think the government? A government of deceit, a government of liars, a government that do not care whether you exist or not. People think this government knows that you exist. Let's shut it down and save lives. Let me bring it onto the screen. I have told you, every day, as we are live, we will be using the media to send a message to people which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part
and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Okay. How would the government just say, "Oh, it is revenge killing," and so on? Then you leave it there. Oh, because it is revenge killing. And so on and just so a few minutes from the now. body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They are already in the south, in the rainforest of the south. They are everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. By 2022, they want to start a civil war. And this man, this old man, this ragged old man called himself Lai Mohammed. Right? Because this interview was aired on one of the FM inside Abuja. They are now finding them 5 million naira. We have this man that this one should be fighting for. Tó bá jẹ́ ọmọ Yorùbá gidi ni bàbá burúkú yìí, bàbá tí ojú ẹ̀ tó dàbí ojú wìnìwìnì, bàbá olè yìí, kò rí eléyìí kó sọ pé kí ló dé tí bàbá tó ṣiṣẹ́ fún 35 years àmọ́ ó rí àwọn ọmọ Abba Kaira tọ́jọ́ ń gbé private jet kiri. Ṣó máa ní òun mọ̀ ọmọ Abba Kaira ó ń travel nínú COVID-19 tó ń lọ Paris pẹ̀lú girlfriend ẹ̀. Lai Mohammed ò rí yẹn sọ sí ìyá lójókòó yìí, ìyá 105 years old. Olórí burúkú Lai Mohammed tó pe rẹ̀ ní Lai Mohammed kò rí gbogbo yẹn. Eléyìí tí ó ń sọ̀rọ̀ pé ọmọ wa pa gbogbo ọmọ káàárọ̀ òjíire, òun wá kò lè òun ìyẹn lòun wá ń defend Fúlàní. Ṣé tó bá ti dé fìlà Awólọ́wọ̀ tọwọ́ jígí bí Awólọ́wọ̀ ìrọ̀lọ́npa o, ó lè ní gbogbo wọn pátápátá. Ó lè jàgùdà ní gbogbo wọn. Election will not hold. Àti kúrò nínú oko ẹrú tí ẹ kó gbogbo àṣì. Ṣé rí bàbá yẹn? Bàbá tẹ̀ ń rí ṣe ń rí gbogbo àwọn àwòrán tí mo fi ń wọ gbogbo yín lórí. You can see the different things happening. Eléyìí ṣiṣẹ́ 35 years. Eléyìí ò tẹ̀ tí ṣe iṣẹ́ ọdún kan. Ṣe rí ayé tó ń jẹ. Ṣe rí bó ṣe ń dán gbìnìgbìnì. Olórí burúkú eléyìí kàkà kó máa defend ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ó ń defend àwọn ọmọ Abba Kaira against ntẹ́lẹ̀ ń sọ. That is what is happening o. Ṣe rí gbogbo tí mo fi ń wọ̀nyí. That is the game plan. Lai Mohammed would rather defend the late Abba Kaira's son and the girlfriend inside their private jet, enjoying life, as against a Yoruba woman that is neglected by everybody. Local government chairman does not even know this woman exists. The governor in Osun State does not know it exists. Likewise, this old man that is asking for support and help after working for 35 years. And you always continue to say, one Nigeria. I wish you all the best in your one Nigeria. My name is Olayomi Koiki. And on that note, I would end this broadcast now. I say, still a lot of work we will be doing. But I will not say because you are not seeing us on Facebook. That for me is an excuse that a lot of people want to use. I'm not, anybody that call me after this broadcast say you are not on Facebook, I'll just tell them you're as lazy as anything
by not finding out that every day we talk about other platforms. Why are you just holding on to Facebook? Say you want back commission over Facebook. So have a very good morning, everybody, and join me again. But before we go, we will play our anthem to close this broadcast this morning. Kí àwọn tó láyé tó lọ́run láìpẹ́ láì jìnnà kọjá kalẹ̀ kúrò nínú oko ẹrú tí àwọn Lai Muhammed àti gbogbo àwọn tó ń rò tẹ́yìn rò pọ̀ wọn káàárọ̀ òjìrì ni wọ́n tí wọ́n fi wá sínú oko ẹrú yìí. Bye for now. Let us play our anthem. Okay. Ṣé fẹ́ dá sí tòní ìṣọ́ra ètò tí fẹ́ tán àbí private call? Ẹ má wọrí, kò sí lórí speaker máa bá máa pè yín. Ẹ má wọrí. All right, bye-bye. All right. Let's finish it up now. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Olùwàdìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Have a very good morning. I'll be back again. I'll be doing a lot of test runs. So in case maybe you know something pops out on Facebook,